ẹ má bínú, ẹ kú wájú gbogbo ilé o. Ẹ kú wájú, mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ti wà lórí ìkànnì. Barrister Odumosu, mo kí yín. Ẹ má bínú, ó dàbí pé àwọn alágbára ló ń lo ìjọba wọn, àwọn tó ń control internet wa. Wọn ò fẹ́ ká bẹ̀rẹ̀ ètò, but kò sí pàtó fẹ́ ṣe because ó yé ọmọ tí ó ń sunkún ló lè yé bàbá ẹ̀ tó ń bẹ̀. So we're just as determined as they are. Pé kò sí bó ṣe lè jẹ́ a máa wà ń bí lẹ́nu. So we thank God and mo ní oore ọ̀fẹ́ láti ṣe olóòtú ètò yìí lẹ́nu. And gẹ́gẹ́ bá ṣe mọ̀, ní Yoruba Nation Global Directorate, we're all volunteers. We are doing what we're doing for our nations from different parts of the world. We're just doing it in an altruistic manner, and none of us is getting paid, and it calls for dedication and passion for the love for their nation. And those who have been with us for a while now will know what we're about. And we have no other objective than to work towards actualization of a sovereign Yoruba nation. And sometimes, because our mama ati baba woman lo si ibishe, but we are resolute and we're determined that even if it means few of us, mama ṣe iṣẹ́ yìí lọ, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó jẹ́ àṣeyẹ fún wa. Gẹ́gẹ́ bí bàbá wa ṣe sọ lẹ́ẹ̀kan, ọ̀rọ̀ tí gbogbo àwọn generation wọn sọ, làwọn náà sọ pé lẹ́yìn òkùnkùn dúdú bèrèbèrè ìmọ́lẹ̀ á tàn. Àwa àti sọ pé àwa ni ìmọ́lẹ̀ ògo gbogbo adúláwọ̀, kí ìmọ́lẹ̀ ayọ̀ kó tàn lórí wa. A dẹ̀ ní ṣubú dànù lágbára Èdùmàrè. So láì fi ọ̀tá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò yìí. A máa bẹ̀rẹ̀ láti kọ orin orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá. Our director will not be with us today because she's got an engagement in other parts of Australia. Wọ́n send a message, wọ́n ní ká kí gbogbo yín pátápátá ìpè ẹ ṣé tí ẹ jẹ́ olùfọkànsìn, olùfarasìn fún ilẹ̀ Yorùbá, pé lágbára Ọlọ́run níwòye ọ̀sẹ̀ tó ń bọ̀, àwọn náà wọ́n á tún join you. So ó jẹ́ message tí wọ́n ní ká sọ fún yín lẹ́yìn. So ara àwọn tí ó dàbí ń pò rẹ̀ díẹ̀, maybe weather and all that, ẹ jẹ́ ká fi wọ́n sí àdúrà, ká pray fún kí Ọlọ́run kó sọ agbára di ọ̀tun. Then àwọn tó dẹ́ pé bóyá ìrẹ̀wẹ̀sì nípa wípé ọdún ìlà máa gba Yorùbá nation àgbà. Nígbà tó ọmọ Yorùbá dẹ̀ ti wà ń bẹ̀, Yorùbá tí ó ti ṣeé ṣe nìyẹn. Gbogbo wọn tí ìrẹ̀wẹ̀sì ti bá nítorí yẹn, ẹ jẹ́ ká fi wọ́n sínú àdúrà náà ká dẹ̀. We cannot hear you. Ó dàbí pé internet wọn yẹn misbehave. Okay, all right. Because I can hear you very well, Barrister. Okay. Sir. Hello, Barrister. Yes, thank you very much. Mo kí gbogbo ilé o, Mr. Kola. Ìyá mi ambassador wà ń bẹ̀. Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀ o, Mr. Kola Thomas. Yes, sir. Ẹ káàsán, sir. Ẹ káàsán, ma. Yes, sir. Yeah, nice good to see you always. I miss you last week. Eshegoni, same here. Nice to see you, ma. Yes, sir. Ẹ kúrọ̀lẹ́ mà, ambassador. Ẹ kújọ́ mẹ́ta mà. Ẹ kúrọ̀lẹ́ o, ó tọ́dún mẹ́ta o. Barrister. Yes. Mr. Tokunbo, èmi náà kú. Okay, Ambassador, Barrister. Okay, òun ló sọ pé akíkọjá wájú ilé ọba ká má kí ọba, òun kì í mọ̀. Ọ̀dọ̀ wọn ní internet yẹn kan. Bẹ́ẹ̀ni, sir. God bless you. So a máa bẹ̀rẹ̀ ètò yìí ní pẹrẹu láti kọ orin orílẹ̀-èdè Yorùbá.
ẹjọ má bínú o, Mr. Tio, Mr. Tayo, Mr. Napoleon mo kí gbogbo yín o, Prince Kalejaye mo kí yín náà o. ẹ ṣe. Orúkọ bí gbogbo ilé mo fi ní wa tó kalẹ̀ ọ. Orin tó kù tá a máa gbọ́ ní ìkéde láti Directorate. bá a bímọ nílé olówó oyè ó lè ṣèṣe olówó bá a bímọ nílé ọlọ́rọ̀ oyè ó lè rìnrìn ọlọ́lá kó rìnyàn fanda rìnrìn ọlọ́rọ̀ ọmọ tá a bá bí ńlẹ̀ yorùbá yẹ kó mọ tì fún tẹ̀dọ̀ ohun àṣà àtìṣe ilẹ̀ yorùbá dẹ́kun délẹ̀ tó fi mọ́ ìtàn ohun orísun ilẹ̀ yorùbá àtàwọn bíi tó ṣe é múyan gan tó dùn ún wò nílẹ̀ yorùbá ẹ wo ẹ̀rìn ìjẹ̀ṣà waterfall kẹ́ẹ̀tún wò kọ́gùsì níbi tómi gbóná àti tútù ti pàdé ìdẹ̀rẹ̀ hill nínú odò ń kọ́ àtòkè olúmọ lẹ́gbàá lákè nání ohun ànílà nání ìdí ẹ̀ gan nìyí tí yorùbá nation global directorate fi gbé ètò kan ràbàǹdẹ̀ kalẹ̀ ní gbogbo ọjọ́ àbámẹ́ta ọjọ́ sátidé fún gbogbo ọmọ yorùbá láti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ kọ́gbọ́n mọ́gbọ́n nípa àṣà ìṣe ìtàn ìṣẹ̀dálẹ̀ àti òkodoro ọ̀rọ̀ nípa yorùbá tó fi mọ́ ohun tó rọ̀ mọ́ ìjàngbara fún orílẹ̀-èdè yorùbá ẹ ṣáà mọ̀ pé bí olóde ò bá kú ojúdere ò ní wu koríko àìsí níbẹ̀ sì láì bá wọn dá sí wọ́n pín kò kàn mí onítọ̀hún ò yọjú síbẹ̀ ní darapọ̀ lórí ìkànnì YouTube ní gbogbo ọjọ́ sátidé ní dédé aago 3 ọ̀sán nàìjíríà tàbí kó o darapọ̀ lórí Zoom fi àtẹ̀jíṣẹ́ mo fẹ́ darapọ̀ ránṣẹ́ sórí ìkànnì ímeèlì yìí yorubaнаtionglobal.d@gmail.com ìkànnì Yorùbá Nation Global Directorate lẹ́yìn tí rí wò lórí YouTube oríṣiríṣi àlejò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó nímọ̀ tó tó gbangba sùn lọ́yẹ́ ńlẹ́ wọn bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ ohun ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ nípa ìlọsíwájú àti akitiyan gbígba òmìnira ilẹ̀ yorùbá jẹ́ ká jọ pàdé níbi ìdánilẹ́kọ̀ọ́ tọjọ́ àbámẹ́ta tọ̀sẹ̀ yìí kẹ́kù lẹ́gbọ́ kó sọ fún toko pé a kì í farílẹ̀yìn olórí ẹni tó ní nǹkan ó da òní ò ṣe ń bẹ̀ yorùbá ò ní parun yorùbá ò ní rẹ̀yìn láíláí yorùbá nation global directorate lolùkéde. Yes, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè bó ṣe jẹ́ òun ni ẹ ṣe gbọ́ yẹn. Yes, Barrister, can you spotlight me, please? Probably. Okay, let me see if I can do it myself. Oh. Barrister. The internet is funny. I'm trying to do that. Okay. You are muted. You are muted. Àwọn ìròyìn lérè ni mo fẹ́ mú wá sí etí ìgbọ́ wa. Vernacular èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ. Òun náà ni màá tún fi kà. Update of the 148th Town Hall meeting of the Yoruba Nation Global Directorate. You are welcome to the 148th Town Hall news update of the Yoruba Nation Global Directorate, hereafter referred to as YNGD. The Yoruba has said, when one sees a trouble coming afar, one must put his dragnet in readiness for it. That is, umbo umbo,
àwọn ni wọ́n dẹ̀dẹ̀. The Vice President of Nigeria, Kashim Shettima, announced during the week that farm centers in 774 local governments would take off soon. The VP said this in Iowa, USA, to would-be investors in Nigeria agricultural sector. However, while NGD wants the Southwest to be wary of such supposed mechanized farming where only cows and gun throttling herdsmen will be making sway. Listeners will recall the various failed attempts made at introducing Ruga, waterway bills, etc., with the hope of giving pastoral Fulani a permanent stay in lands that belong to the indigenous people. Our people are hereby want to resist any plan to agric center that lack clear-cut planning, which must be explained in black and white to the people. Meanwhile, the Yoruba Nation Global Directorate urges immediate arrest and prosecution of any Babalawo, Onishegun, anyone making juju for young men, women, and Yahoo activists for money rituals. The speed at which money rituals with human flesh has become rampant is seriously concerning. Relevant agencies of government should put out campaign and awareness strategies to let the young ones know that only Atelewo any Kingbe Kichoneje, that is, only hard work can bring food to the table for anyone. Finally, Yoruba Nation Global Directory commends the team of lawyers led by Barrister Ademola Banks, who have been working on Tani Olorun's case. The long time it is taking the judiciary in Ilorin to resolve the issue of the popular blogger Abdulaziz Adebola leaves much to be desired. The blogger who allegedly committed the alleged offense in Oyo State was said to have been kidnapped and whisked to Ilorin Kwara State for trial. According to legal experts, ordinarily the court before which the matter was charged ought to have raised the preliminary issue of jurisdiction, sua motu, even if the defense did not raise it. However, legal experts have said the matter has been tainted with religious coloration, which brought the matter to the platform of discrimination, bias, and abuse of court process. It will be recalled that Abdulaziz Adebola is an Isheshi practitioner. The complainants in the matter are Muslim. The magistrate and upper area court judges are Muslim, and the prosecuting lawyers are also Muslim. Getting justice from such a dragnet of opposing religionists may therefore be like climbing Mountain Kilimanjaro for justice. While NDG urges the court to grant Abdulaziz Adebola unconditional bail or transfer the matter to the court that has jurisdiction to try the matter without further delay. That was the news update. I remain yours truly, Alatayoge. Thank you. And ohun tó kàn lórí ètò wa ní wákàtí ni a máa ṣe ìtọrọ owó. Mi ò sọ fún wọn tẹ́lẹ̀, but ẹ jẹ́ kí n pe accountant wa kan wá bá wa fi ọ̀rọ̀ náà tó yín létí. Owó ní agúnmu owó. Wọ́n ní òun ní ìpolówó ọjà òun ní agúnmu owó. So I'll have Mr. Kolade Thomas. I can see he's conversing with a member of his family. Mr. Kolade Thomas, can you please kindly help us with the fundraising? I'm using my phone because I'm in Canterbury with my son. So phone kékeré ni o. Ṣé ń gbọ́ mi ṣá? Bẹ́ẹ̀ni. Ẹ kúlé. Samuel, I'm on. Hello, ẹ kúlé o. Ẹ káàsán o, gbogbo lé o. Ẹ kújọ́ mẹ́ta. Mo ní ká tún sọ fún yín nípa owó fún directorate ni. Ẹ jọ̀ọ́ ẹ máa ràn wá lọ́wọ́ nítorí owó ta ní nísìnyí kò ń ṣe owó tó ó lè
jẹ́ ká máa ṣe gbogbo nǹkan tá à ń ṣe, gbogbo Zoom meeting and gbogbo àwọn nǹkan míì tá a fẹ́ ṣe fún àwọn èèyàn nílé láti fi ràn wọ́n lọ́wọ́. Owó ta ní nísìnyí kò lè dé ibi kankan o. Ẹ jọ̀wọ́, bó jẹ́ £5 ni, bó jẹ́ $5 ni, bó jẹ́ lọ́sẹ̀ẹ̀sẹ̀ lẹ́ lè máa fún wa, ẹ jọ̀ọ́ ẹ máa fún wa o. Mo kàn sọ bẹ́ẹ̀ ni o, ẹ tẹ́ bá ní jù bẹ́ẹ̀ lọ, tẹ́ bá ní 2 million 3 million ó fi dá náà ni o. Ẹ jọ̀ọ́ ẹ máa gbogbo nǹkan tẹ́ ń ṣe ẹ má jẹ́ ó rẹ̀ yín o, Ọlọ́run ní jẹ́ ó rẹ̀ yín, àpò yín ò ní gbẹ. Gbogbo mẹ́mbà gbogbo nǹkan tẹ́ ti ṣe fún wa látẹ̀yìnwá láti ìgbà tá a ti wà together, Olúwa ló máa san gbogbo ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ ràn wá lọ́wọ́ o. Owó tẹ́ à ń rí ní directorate kò dàbí ti tẹ́lẹ̀ mọ́ láti máa fi ṣe àwọn nǹkan tá a need láti fi ṣe. So Ọlọ́run á wà pẹ̀lú yín o. So ẹ jọ̀wọ́ ẹ ní account number wa lọ́wọ́, ẹ lè máa fi owó síbẹ̀, àti ti US ni o, àtàwọn tó ní euros àtàwọn ti UK. Ẹ jọ̀ọ́ bó jẹ́ £5 ni lọ́sẹ̀ẹ̀sẹ̀, ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́ o. Torí owó ta ní nísìnyí ní àpò directorate kò dé ibi kankan. Ojú ti ẹ ń tì mí láti máa sọ pé nǹkan báyìí ni kí n máa fi show statement fún yín, kò sí nǹkan kan bẹ̀. A máa ń gba owó lọ́wọ́ ẹlòmíì láti fi ṣe nǹkan ni. So ẹ ṣé gan ni o, Ọlọ́run á máa tún pèsè fún gbogbo wa o. A mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú all over the world ni. Ẹ jọ̀ọ́ iye tẹ́ bá ní, tẹ́ bá ní £20, tẹ́ bá ná £15 fúnra yín, tẹ́ dẹ̀ ná £5 fún ilẹ̀ Yorùbá, mi ò rò pé ìyẹn ó pọ̀ jù. Ẹ jọ̀ọ́ o, Ọlọ́run á máa àbùsí Èdùmàrè o, Ọlọ́run á máa bùsí àpò yín o. Ẹ ṣé gan ni, thank you very much. Àwa ò kówó jẹ ń bíbá yìí o, àwa máa ń kówó pamọ́ ni o. Ẹ ṣé. Thank you, Barrister. Thank you very much, Mr. Kolade. Ẹ ṣé gan. Òótọ́ rẹ ti gbọ́ ẹ̀, àwa máa ń kówó jọ ni, a kì í kówó jẹ. Ejò àti ikán àti àwọn ọ̀bọ òun kówó jẹ lọ́dọ̀ wa. We can understand àwọn tí ìrẹ̀wẹ̀sì tí ó ti mú lórí ọ̀rọ̀ Yorùbá. Oríṣiríṣi irọ́ lẹ ti gbọ́, bọ̀ wọ́n ní tí èèyàn bá ra irọ́, èèyàn kì í ra òótọ́. Wọ́n dẹ̀ ní ta bá ní ká dijú kí èèyàn burúkú kó kọjá, ẹni rí akọjá wa. Ọ̀rọ̀ yìí di àlàbàtúnramú odò ó ń gbà rẹ̀. Wọ́n dẹ̀ ní kò sí bó ṣe lè rí kí n boróboró kó má kẹ́nìkan mọ́ ẹni tó máa kú ọ̀la àmọ́. Àwọn bàbá wa ti sọ wípé nínú òkùnkùn bérébéré ni ìmọ́lẹ̀ ń tàn, àwa ni ìmọ́lẹ̀. Àṣẹjú bíi NEPA láti ìgbà tá a ti bẹ̀rẹ̀. We move forward from strength to strength nítorí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó jẹ wá lógún, and gbogbo nǹkan tá a jẹ máa ń sọ mẹ́ta tá a máa ń sọ remain constant: accountability, transparency, and being prudent in the way we manage your money, the Yoruba money. We still cost that. So ẹ jọ̀ọ́ ó ṣe pé ibi tí ẹ lè fowó sí kò sí. Gẹ́gẹ́ bí brọ́dà wa ṣe sọ, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn, àbùdí ni tolókun, ọwọ́ wa kò dẹ̀ nìkan ìsàlẹ̀ àpò. Thank you very much. Ní àṣẹ. Barrister ó dà pé fóònù yín kan ti out á gbọ́ yín. One of your phones. We can't hear you. You are muted. Bí mo ṣe ń bọ́ lọ́tún nìkan náà tún ṣe ń gbọ́ mi sìn. Can you hear me now, Barrister? Ṣé ń gbọ́ mi? Bẹ́ẹ̀ni, we can hear you now. Okay, thank you. So bí nǹkan tó kàn níṣẹ́ ni pé kí a fi àṣẹ hàn àwọn tó máa bá wa, àwọn ọ̀jọ̀gbọ́n tó máa bá wa fi ọ̀rọ̀ jómi tó ọ̀rọ̀. Inú mi dùn láti pe ìkan nínú àwọn bàbá wa. Lọ́sẹ̀ tó kọjá wọn sí níbí, but we thank God for his life, that is in good health, and we have a privilege of again getting him amongst us today. I speak of no other person than Dr. B. Oyefule. Welcome, sir. Barrister, me and my computer me mess up lane. Can you please help me spotlight Dr. Oyefule? Thank you. Yeah, I think I'm also is our brother. Thank you. Thank you, sir. Also to be among the panelists is our brother
Brother Samson Ademoye, aka Amotekun, Ejobami, spotlight àwọn náà. And Amotekun, also, start the video, you know. Yeah, then Dr. Akintayo. Dr. Akintayo, Ejoshe wa nínú Lisa. I've not seen him. I want to Lutayo one, the phone. I saw him earlier. Okay, it's not him presently. Oh, presently, but I want to get it. Come back, Padawa, and let one. So, without much ado, I'm a few Polo, Peju, ma pray any me, Barrister Taiwo Odumosu. I want to mashi Onibogo Abalayi. Barrister, over to you. Thank you. Mo kí wa kú àbọ̀ sí orí ètò náà lónìí o. Inú mi dùn láti rí yín. You are welcome, sir. Also, Mr. Sam, you are welcome. Well, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, a máa bẹ̀rẹ̀ ìpàdé náà ní pẹrẹu. Ìbéèrè tí wọ́n nà sí mi tí mo máa kọ́kọ́ béèrè lénìí ni wípé, what is Yorubaland? Màá bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ Dr. Oyefúlẹ̀. What is Yorubaland? Kí ni ilẹ̀ Yorùbá? What is Yorubaland? Wọ́n ní ilẹ̀ gbogbo ní ti Ọ̀wọ̀. Àmọ́ nǹkan tá lè consider Yorubaland improper ní ibi tí Yorùbá culture is practiced. Yoruba tradition is believed in. Yoruba language is spoken, or at least majority of the citizens of that land or that area speak Yoruba. And furthermore, where these people see themselves as Yoruba. Various parts of the world kò ní meet criteria yẹn. Cuba ò ní meet ẹ, Brazil ò ní meet ẹ, Benin Republic ò ní meet ẹ, àmọ́ Ajase part of Benin Republic may meet it. But ibi tó dà kó máa meet ẹ jù ní gbogbo ibi tó ti ń sọ Yorùbá will be the area in Western Nigeria, old Western region, with all the various states therein, Lagos State, Ogun State, Ondo, Ekiti, and so on and so forth, Osun, and Kwara. Gbogbo ibẹ̀ yẹn, well, Kwara, majority of Kwara, mo kò ní Ìlọrin bẹ̀ yẹn, Fulani hegemony wà ńbẹ̀, wọ́n dẹ̀ ti gbà, Ọlọ́run á dẹ̀ fún wa padà, bẹ̀ òtítọ́ Ọlọ́run bá fún wa padà. Some people may want to exclude that from water and so, but ní central part of Western region, títí again, ẹ má gbàgbé àwọn èèyàn wa, àwọn Ìjẹ̀bú wa tó ń lọ sí Ìṣẹ̀kírí land lẹ́ni wà ń bẹ̀ o, was part and parcel of us ní Ìṣẹ̀kírí. So gbogbo àwọn ibẹ̀ yẹn lèèyàn lè consider as Yorùbá land. Ẹ ṣeun sir. Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ yẹn, mo gbọ́ wípé àwọn ìlú kan wà nísìnyí tó jẹ́ wípé wọ́n ti fi èdè Yorùbá, wọ́n ti sọ wípé kán máa fi èdè Yorùbá kán fi máa ṣe iṣẹ́ ìjọba, kán dẹ̀ fi máa kọ́ àwọn ọmọ wọn ní àwọn ìlú kan tí ẹ dárúkọ, bóyá bíi Cuba, some part of Brazil. Ǹjẹ́ a lè ka àwọn ibẹ̀ yẹn náà gẹ́gẹ́ bíi ara ilẹ̀ Yorùbá tí wọ́n bá ti bẹ̀rẹ̀ sí ní sọ èdè Yorùbá tí wọ́n dẹ̀ fi ń ṣiṣẹ́ ìdí tí wọ́n fi ń ṣe iṣẹ́ ìlú? Ṣé èmi ni ẹ fẹ́ kí n continue àbí? Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ parí. Ẹ jẹ́ àwa very realistic. Let's be very, very realistic. Ìlú tẹ́ ń sọ yẹn Brazil ni, àmọ́
Bahia district in Brazil gan ló fit into that category. Bẹ́ẹ̀ má gbàgbé pé second class citizen ní dúdú jẹ́ ní Brazil. Now, ní Bahia district, our descendants of the slave pọ̀ gan bẹ́ẹ̀. Àwọn tó tẹ̀ ti mix jẹ́ pé tẹ́ bá rí kan nínú wọn máa rò pé bóyá òyìnbó ni. Bẹ́ẹ̀ tẹ́ bá wo ó lè wà phenotypically white, bẹ́ẹ̀ tẹ́ bá wo genome ẹ̀ rí pé ó inherit something from West Africa ẹ̀ rí bẹ́ẹ̀. Okay. Now, wọ́n fi Yorùbá ṣe official language báwo yẹn ti máa ń sọ, nǹkan tí èmi náà kọ́ rò nìyẹn ìgbà tí mo gbọ́. Nǹkan tó ń sọ ni pé kán fi Yorùbá ṣe second language, kán dẹ̀ máa kọ́ wọn school. Sherry, status Yorùbá jẹ́ ká wà very realistic. Status of the black man ní Brazil, ó wà deplorable o. Let's understand that. So, and I'm saying this not to minimize nǹkan tí àwọn èèyàn wá ti achieve ńbẹ̀ yẹn, but just for us to be on the reality basis, ká wà realistic. Will I consider Bahia district part of Yorubaland? No. Cuba is another one. Mo give an anecdotal story about 3, 4, 5 weeks ago, either on this platform or the other another platform. Ní pé Fidel Castro ó wá dọ̀bálẹ̀ fún Ọọ̀ni àná ni o, kì í ṣe lè tó wà bẹ́ẹ̀ sí o. Ìgbà tí Ọọ̀ni ní pé Castro á ní appointment láti wá rí ẹ in 2 hours, ní Castro ní pé níjọ́ tí Ọọ̀ni bá fẹ́ rí Castro ló gbọ́dọ̀ wá bá Ọọ̀ni ní anywhere tí Ọọ̀ni bá wà. But even with that, it doesn't make Cuba Yorubaland. Nítorí kí ni àwọn dark-skinned Cubans wọ́n sì live very, very, very terrible life. So mo kàn fẹ́ ká wà realistic nípa yẹn. Of course, ní Yorùbá nation wa, a gbọ́dọ̀ send our emissaries ibẹ̀. I better encourage you to migrate to Abawa. We have to treat them like brothers, cousins, or whatever whichever way they want to be treated. Right now, Cuba, Brazil are not part of Yorubaland. I will not consider them Yorubaland. Oluchi. Yes, sir. Mr. Sam, ẹ ti gbọ́ nǹkan tó ń sọ. A dẹ̀ rí pé bí ilẹ̀ Yorùbá ṣe dúró ń sìn, ó dàbí pé àwọn àléébù kan wà tó kọjú sí wa tá a lè pè ní threat sí existence Yorùbá nation itself. So àwọn threat yìí kí lẹ́yìn àwọn òun lè fi pé ó lè jẹ́ threat fún Yorùbá land or Yorùbá nation tó lè jẹ́ ká gbàgbé ilẹ̀ Yorùbá. Tó lè jẹ́ ká gbàgbé ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, tó lè jẹ́ kí ilẹ̀ Yorùbá lọ àbí kó parun àbí kí something serious tó kó ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá, kó má irú àwọn ìlú kan tá a ti ń sọ pé wọn ò sí mọ́, àwọn kan tó lè jẹ́ kó ṣẹlẹ̀ sí ilẹ̀ Yorùbá tí a bá gbà àwọn ìgbésẹ̀ tó dára tó jẹ́ tọmọ ọkọ. Nǹkan tí òyìnbó ń pè ní scary thought nìyẹn. Ọlọ́mọ jẹ́ kárí situation tá a máa fi wí pé Yorùbá lè parun. Màá like láti wà optimistic sọ pé Yorùbá ò lè parun. But at the same time, me kéèyàn rest on one's laurels bó ṣe gbé ìbò ṣe máa ń sọ. As per threat tó wà tó kọjú sí wa báyìí, they're both internal and external. Unfortunately, tá a bá sort out the internal, then it's difficult láti organize ara wa láti challenge the external. Now, Yoruba, both the people and the land, all wa títí, but unfortunately, lè gbapá. Aga in a sense, but bóyá ká sọ pé àwa la mọ odi yíra wa ká ni o, àbí àwọn èèyàn wa ló mọ odi yí wa ká. But whichever way tá bá fi wò ó, èmi ìrántí ẹ tó sọ ọ̀rọ̀ kan, ó ní the world is my oyster.
a lot of people will understand because when you involve Obe, I need like the approach Bashima Obe. So everything in terms of Nissi, our within our control. Bashiwa Nissi, we are not in control of anything. Internally, externally, socially, politically, economically, we are not in control. Everything is in free fall. Other than anything, at the inherit the silicon to just be topic of the king what docile, king what aloof, Hong Kong. If it's a problem, what so about change mindset, so about change that particular character. Consumer spectrum radicalism, yeah, which is picking on the radical extremists or that kind of thing. But there has to be a point to just create a lot to realize that there has to be a level of aggression. And I don't mean aggression in a extreme, combative, or challenging way. We must not rest thinking Yoruba will be parun, because there are several ways in only so Yoruba le parun. Japa tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ń ó máa dilute Yoruba-ness wa to an extent, because táwọn ọmọ wa bá bẹ̀rẹ̀ sí ní marry outside and all of that, orúkọ tí ń change yẹn. We have issues internally tó jẹ́ pé mo ti ń ronú bí ṣe máa change orúkọ mi kúrò, something àwọn friends mi sọ mí, so now option mi pé ṣé kí n mú orúkọ grandfather mi Ṣàngówùsì àbí kí n máa wo orúkọ bíi Shamsideen. Mo sure pé nǹkan tí mo ń try láti sọ ń bẹ̀ yẹn ó yé wa. So our institution kan sì tó jẹ́ pé we need some people to stand up for us, organizers, so that thought wípé Yorùbá lè parun kò tiẹ̀ ní ọ̀pọ̀ tiwa rárá. Tábà ti bẹ̀rẹ̀ sí sọ pé Yorùbá parun àbí a ní external issues, a ní internal issues, ó mú mi pé problem ti wà nìyẹn. But thankfully we are talking about it. Ó kàn jẹ́ pé catchment àti sọ̀rọ̀ náà àbí bí target audience wa, so to speak, àìtí really reach ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run á fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye bá ṣe máa surmount even that problem. So I say with a lot of grace wípé Yorùbá ò lè parun, but that doesn't mean wípé kéèyàn wà complacent, kéèyàn sọ pé wà okay. We are at the verge of being a tribe tó jẹ́ pé extinction wa as a culture, as a tradition is on the horizon. Ẹ ṣé. Ìgbà tẹ́ ń sọ̀rọ̀ yẹn mo rí Dr. Tayo tí wọ́n wọlé, so Dr. Tayo àti pè yín, mo máa dì yín mọ́ panel yìí. You are welcome, sir. Well, nǹkan tẹ́ bá wa tá à ń discuss ni àwọn nǹkan tó jẹ́ threat sí Yorubaland, and ẹni tó ń ṣe sọ̀rọ̀ tán wọ́n sọ̀rọ̀ nípa immigrational threat, economic threat, and wọ́n mention political within the country itself, and some others. So mo máa fẹ́ kẹ́ bá wa wò pé could these items constitute threat to the existence of Yoruba nation? Could those factors cause the demise of a nation, like we used to have Oyo Empire and some other empires in those days, but today they are no longer in existence? So what are those threats that brought about the situation? Ẹ ṣé olóòtú. Gẹ́gẹ́ bí àwọn bàbá ṣe sọ níwájú, bákan méjì ni ó dá lórí bí a bá ṣe wò ó àti ipa tí ẹnìkọ̀ọ̀kan wa bá fẹ́ kó lọ́wọ́lọ́wọ́ báyìí. Fún bí àpẹẹrẹ, ọ̀rọ̀ nípa jápa, ó ṣeé ṣe kí ó dí ìtẹ̀síwájú Yorùbá lọ́wọ́. Ṣùgbọ́n lọ́nà míì,
ó ṣeé ṣe kó fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ọ̀nà bí Yorùbá ṣe lè tẹ̀síwájú. Torí àwọn tí ń jàpá wọ́n nímọ̀ sí i, wọ́n ní òye sí i, wọ́n ní bí èèyàn ṣe lè ṣe ètò ìlú sí i, tó fi jẹ́ wípé lọ́jọ́ iwájú irú àwọn báyìí wọ́n á sì wúlò fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Èkejì tí mo fẹ́ fi kún ni wípé bí àwọn èèyàn nípa ọ̀rọ̀ nípa èdè, nípa aṣọ wíwọ̀, ó ṣeé ṣe kó jẹ́ wípé kò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n wọ́n sọ wípé ẹ̀jẹ̀ ó nípọn ju omi lọ, blood is thicker than water. So ló jẹ́ kí n fojú wò wípé tá a bá sì mú lọ́nà tó dára, jápá sì ní ipa tó lè kó nípa bí ilẹ̀ Yorùbá ṣe tẹ̀síwájú. Nípa tòṣèlú, ọ̀rọ̀ òṣèlú ó sí ni ó buyọ̀ sí ni ọ̀rọ̀ ojú tèmi fi wò ó. Ṣùgbọ́n tí a bá dẹ́kun àti máa ṣèpàdé tá à ń ṣe yìí, tí a dẹ́kun àti máa sọ̀rọ̀, lọ́jọ́ iwájú ọ̀rọ̀ òṣèlú náà yóò já síbì kan, ibi rere sì ni mo rò pé yóò já sí. Ọ̀kan nínú àwọn tó sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ sọ wípé ká ní wípé ọmọ ilẹ̀ Yorùbá ló ń darí orílẹ̀-èdè ńlá lọ́wọ́lọ́wọ́ báyìí, bóyá káwọn èèyàn máa sọ̀rọ̀ nípa bí Yorùbá ṣe lè dá dúró mọ́, tàbí ká sọ̀rọ̀ nípa bí Yorùbá ṣe lè dá dúró. Mo fẹ́ ṣàfikún wípé ká tẹ̀síwájú láti máa sọ̀rọ̀ lórí bí Yorùbá ṣe lè dá dúró. Ọjọ́ kan tí Ọlọ́run fà á ní oore ọ̀fẹ́ láti dá dúró, kì í ṣe láti dá dúró láti jìyà, ṣùgbọ́n láti dá dúró láti jọrọ̀ àti láti tẹ̀síwájú gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. So in short, it all depends on the direction we are going. The politics can help us if we do it right, and Japa can help if we keep up with our meetings to strengthen and encourage one another. Ẹ ṣé olóòtú. Dr. Efule, ọ̀rọ̀ yẹn mo fẹ́ kẹ́ bá wa wò from economic point of view, pé ṣé at a point in time ìjọba Nàìjíríà rí i pé gbogbo àwọn ilé iṣẹ́ wa, pàápàá ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí àwọn banks, wọ́n làwọn fẹ́ ṣe consolidation, and they made some laws that ended up wrestling all those industries from the Yoruba people, tó ń pín sọ́wọ́ ara wọn, both the northerners and the easterners. So looking at it from that point of view, is it possible for us to be economically pressed to the extent of seeing extinction in our front, just like that? Yeah, ẹ ṣé olóòtú. Ṣé mọ̀, wọ́n ní pé tí tá bá ń kọ ebè, èèyàn máa ń kọ sí ọ̀dọ̀ ara ẹ̀ ni. The only person tẹ́mi mọ̀ lórí ilẹ̀ ayé tí ó máa ń kọ ebè tí kì í kọ sí ọ̀dọ̀ ara ẹ̀ nìkan, á kọ sí tiẹ̀, á tún fún neighbor tó wà lọ́tún, á fún díẹ̀, neighbor tó wà lọ́sì, á fún díẹ̀. Yorùbá nìkan ló ń ṣe yẹn. And people that máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, this is based on the fact that we came from a long tradition of advanced, civilized people. Nǹkan tí ọmọlúwàbí jẹ́ gan-an nìyẹn. There's not a single advanced country tell the real majority of ọmọlúwàbí among them. Ẹ wo England, ẹ wo Europe, ẹ wo America, ọmọlúwàbí pọ̀. Wọ́n lè máa show ẹ̀ to outsiders, but wọ́n á ṣiṣẹ́ ọmọlúwàbí láàrin ara wọn. Those whom they consider us, wọ́n á ṣe ọmọlúwàbí sí. Those whom they consider others, wọ́n dẹ̀ lè cheat ẹ̀. So Yorùbá ní ọmọlúwàbí at all levels. So ìdí ẹ̀ ti yẹ pé àwọn misdirected folks láàrin wa ń sọ pé obedient, obituary, òbí gbogbo ẹ̀ ní kó lọ rule nítorí pé time Ìgbò ni ó yẹ kó kọ Ìgbò. Yorùbá nìkan lè ro inú irú orí bẹ́ẹ̀ yẹn.
But again, that's a very misdirected thinking at this point in time. Now, to go back to your question, what is economic power lọ́wọ́ the bank, for instance, of course, one gbà lọ́wọ́ wa now. But when people tá à ń sọ yìí, wọn ò ní ọmọlúwàbí culture nínú wọn. Iṣẹ́ tí wọ́n ní pé tó bá wà níbẹ̀ kàn ṣe fún gbogbo èèyàn wọn. Ẹ wo Buhari ṣàkó gbogbo 98% of the upper echelon jobs ó kó lọ fún Hausa Fulani, and I'm sure Tebash analysis ẹ rí pé more Fulani, 90% of those jobs go to Fulanis. Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Woman tó wà ní tí kò lè perfect bail nsìn ní England, Desiani, níbi wọ́n ṣáà sọ pé ìgbà tó ní iṣẹ́, I'm not remember bó jẹ́ pé 60 or 80, I can't remember. Ó fi ọmọ middle belt kan sí, the rest of them are Igbos. I won't there anything wrong with that. Ọmọlúwàbí nìkan ló máa rí irú ẹ̀. Bẹ́ẹ̀ tìgbà tó ọmọlúwàbí bá dẹ̀ rí, tó bá rí pé gbogbo àwọn tó ti ń ṣe lẹ́yìn wọn ń ṣọmọlúwàbí, ó gbọ́dọ̀ panu mọ́ ni, ìyẹn ni làákàyè pẹ̀lú nínú ọmọlúwàbí yẹn. So èmi sọ pé àwọn tó ń sọ pé obedient, obituary, òbí gbogbo ẹ̀ ló yẹ kó wọlé sí àti kú olè ló yẹ kó wọlé sí. Wọ́n rí pé wọn ò ní làákàyè. Wọ́n lè máa behave, wọ́n lè máa function on the premises of ọmọlúwàbí láì ní làákàyè ni wọ́n fi làákàyè kún. So to answer your question, tí Ọlọ́run Elédùmarè bá ṣe tó jẹ́ pé kò sí Buhari ń bẹ̀ sí, kò dẹ̀ sí Jonathan Badluck ń bẹ̀ sí, èèyàn tó wà ń bẹ̀ sí, k'Ọlọ́run Elédùmarè, ẹ̀yin tẹ́ ń gbàdúrà, ẹ̀yin tẹ́ ní access sí, please let him look favourable towards the Yorubas. So Yorùbá ò ní lè parun, àdẹ̀ ní parun lágbára Èdùmàrè. Ní parun jápa bí Àmọ̀tẹ́kùn ti sọ, and is very, very correct. No, Dr. Tayo, I think, said it. Jápa tá à ń sọ yìí, àgbò tó rìn sẹ́yìn ni, agbára ló lọ mú wá. Gbogbo àwọn èèyàn wa tó ń lọ jápa, tó ń lọ suffer ní Europe, ní America, ní China, bí tó bá padà wálé, agbára náà máa mú padà wá sílẹ̀ Yorùbá lágbára Èdùmàrè. Kò sójú àwọn náà àti jà pé kò mà sí nǹkan kan tó tún wà higher ju Yorùbá ethos, Yorùbá belief, Yorùbá ọmọlúwàbí. Such a thing doesn't exist. Ẹni tó bá rí nǹkan tó bá wà higher ju ọmọlúwàbí lọ on this psychologically, kó bá mi, and I'll give that person half of my property, which is nothing. So there's no concept, no thought that's greater than ọmọlúwàbí on this planet, Lenny. Thank you, sir. Dr. Tayo, mi ò mọ̀ bóyá ṣe wà ń bẹ̀. Mo ní ìbéèrè tí mo fẹ́ jù fún yín. Mo around. Okay. The question is, if those things that constitute threats persist, what are the implications to Yorubaland? Àwọn threats that you mentioned so far, kí ni implication wọn fún Yorubaland? Ká ní pé àwọn ìdojúkọ tó lágbára tí ó dojúkọ ilẹ̀ Yorùbá tẹ̀síwájú, kí ni nǹkan tó ṣeé ṣe tí yóò ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú? Kò kí ń ṣe nǹkan tó dára àtọ̀. Kì í ṣe nǹkan tó dára. Àfi tẹ́ bá fẹ́ kí n ọ̀rọ̀ yí ìbéèrè ń padà wípé kí wá ló yẹ ká ṣe. Ṣùgbọ́n kí n kọ́kọ́ dá ìbéèrè yín, if the threats continue, it is not a good signal. Political threat is not a good signal. Economic threat is not a good signal. Loss of the language is not a good signal. Loss of the Omoluabi culture is not a good signal. Loss of our values, moral values, is not a good signal. Loss of consciousness of God. Yoruba people believe there is God somewhere, although we worship him in different ways. So loss of that consciousness, to now say that probably there was a big bang and something came out of it, not being responsible to
the divine is not a good signal. It's like we're going down the drain. To answer your question, it's not good. The threats are not good. Something should be done about it. Okay. Ẹ ṣé sà. Àmọ̀tẹ́kùn, bó lẹ́ ń lọ o? Mo kúkú wà ń bí, mo wà ń bí. Ẹ má bínú, Ẹ mo gbọ́ wà ń bí. ìbéèrè mi yẹn. Ẹ bá mi tún béèrè ẹjọ́. Mo ní tí if those things that constitute threats, if they persist, what are the implications to Yoruba nation? Gbogbo àwọn nǹkan tẹ̀sán lẹ́ẹ̀kan, those cultural, political. Mo wà careful láti má wà kind of paranoid back on. Like I said earlier, ìjókòó wáyé by saying something to us. At the same time, mi fẹ́ sọ̀rọ̀, gbogbo wa la fẹ́ sọ̀rọ̀ in such a way pé ká kóra wa láyà jẹ. We are in clear and present danger. It's as simple as that. The last 4 years, I've seen jókòó tá à ń ṣe meeting tá à ń sáré káàkiri. Ó ní nǹkan tó fà á now. Within our conscience, a mọ̀ pé we are in danger. So the problem is there. Where is the solution? Only main problem wa. Mo dẹ̀ like bí Dr. Tayo ṣe list àwọn salient points tó jẹ́ factors tó yẹ kó máa fún wa ní problem. Gbogbo ẹ̀ la fail nídìí ẹ̀ náà. Bá ṣe wà yìí. Spiritually we fail. Spiritually yẹn gangan is a big problem. Mo tẹ̀ máa ń rò ń gbà míì pé ẹ ti ẹ̀ gbọ́ náà. Ṣé kìí ṣe pé àwọn gods wa wọ́n kàn jókòó báyìí wọ́n kàn wò wá ní pé tó bá yá yín ẹ rántí. I'm not a spiritual person, but mo máa ń ro entity àwọn entity yẹn ṣé wọ́n jọ kàn jókòó síbẹ̀ wọ́n kàn wò pé tó bá yá yín ẹ respect nǹkan tó jẹ́ sí. We are failing at everything. Realize the fact tó yẹ ká kó nínú society wa bóyá realize it bóyá strong bóyá weak. Ni Dr. Oyefule sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ owó. I think he was talking about owó wa naira, currency, that kind of thing. Mo kà nǹkan kan láìpẹ́ yìí tó yẹ kí wọ́n fẹ́ change owó in terms of wọ́n change denomination, something like that. Does it really change anything? Is anybody talking to them? Wípé kí ni nǹkan tá à ń tà gangan? We're buying. Import. Kí ni nǹkan tá à ń export? Apart from brain drain. So every which way tabawu, there's a problem. And we haven't started to plan how to start to solve the problem. Instead of I can identify if we have any problem from all facets. So action. Issue. Thank you. Ìgbà tí wọ́n ń ka ìròyìn lẹ́ẹ̀kan, wọ́n mention wípé igbákejì olórílẹ̀-èdè Nàìjíríà pé ó sọ ní ìlú òyìnbó wípé wọ́n fẹ́ pé àwọn fẹ́ activate farm centers ní 774 local governments in Nigeria. A dẹ̀ mọ̀ nípa àwọn ìgbésẹ̀ kan tí wọ́n gbé lẹ́yìn tí wọ́n fẹ́ fi gba ilẹ̀ àti omi lọ́wọ́ wa pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí kò yẹ kí àwọn èèyàn wa kí wọ́n fura sí i? Dr. Ifulesa. Yeah, olóòtú ó yẹ kán fura sí i. Ṣé mọ̀ ní pé once beaten twice shy. Àwọn èèyàn ò fura sí rúgà ìgbà tó kọ́kọ́ start tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í sọ. Ìgbà tí àwọn èèyàn wá rò dáadáa ní gbogbo èèyàn well-meaning people àti thinking people ní Yorubaland wọ́n ṣe understand nípa irọ́ ni o. Wọ́n fẹ́ fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ ni. So ìsìndọ́dẹ̀ tí
granted kì í ṣe Fúlàní ló ń sọ̀rọ̀ Kanuri ni tó tún wá ń sọ nípa 774 farm settlement ní gbogbo Nàìjíríà. Báwo láti ní sure pé how are we going to be sure rather pé kì í ṣe pé wọ́n ti lọ whisper sí lẹ́yìn àwọn dẹ̀ ń connive again. We don't know that we have to keep that at the top of our mind. This could be another Ruger type of fraudulence, not to perpetrate on us. To answer your question, yes, we need to be very, very, very careful about anything of that nature. And finally, Lotu, somebody really feed in Nigeria. Why 774 local council to bring out to create the 1999 through the fraudulent 1999 constitution? Well, constitution to create a bit part and parcel. No, part and parcel. Why not do regional? Why not give X amount of money to each of the region? Farm settlement. I mean, there could be some settlement, some local council tí wọ́n need the farm, tó ní land for farm. Àwọn ẹlòmíì dẹ̀ wà jẹ́ pé extensive amount of farm land náà ní for farm. Why? Ó dẹ̀ lè jẹ́ pé another one of the 774 kò wà arable enough. So why go pour money in a non-arable land? So do it not in the 774, do it regionally. Or even talk about the affection by the state, but regionally, but more next option for one state. Do it at the state level, give them so much amount of money. These are the choice of our agricultural experts, choice of goods to buy that for land in you. So we're giving you X amount. Next year or year after, we want to see how much you're bringing out. When the vision public knowledge, so that our government affect everybody will know. And when they help our young one, we will know. But it has to be done at beyond the 774 local council level, maybe at the state, or better still at the regional level. Dr. Tayo, àwọn tí wọ́n wà nínú igbó, àwọn Fúlàní tó wà nínú igbó wa, ǹjẹ́ kò ṣeé ṣe kí wọ́n gba ẹ̀yìn kó àwọn ẹni yìí wọlé pẹ̀lú ọ̀rọ̀ oko tí wọ́n fẹ́ ṣe yìí? Reflect lé lórí sir. Ẹ ṣé olóòtú, màá dá ìbéèrè yín, ṣùgbọ́n tẹ́ bá jẹ́ kí n kín ọ̀rọ̀ tí àwọn bàbá Oyèfúlẹ̀ sọ lẹ́yìn nípa mo gbà gbogbo nǹkan tí wọ́n sọ. Mo kàn fẹ́ ṣàfikún ni wípé àwọn àdúgbò kan wà tí wọ́n ní odò tó jẹ́ pé ẹja ni wọ́n bá lọ náwó lé lórí, kò kí ń ṣe wọ́n ń ta màálù tàbí ògúfe. Ó dára kí àwọn tó ń gbà wọ́n nímọ̀ràn kí wọ́n yẹ àárín yẹn wò yékéyéké, bóyá ìpínlẹ̀ ló yẹ kó ṣe, kò kí ń ṣe 107 àdúgbò ló yẹ kí wọ́n ṣe sí. So ó yẹ kí wọ́n yẹ̀ wò dáadáa. Èkejì ni wípé àwọn kan yìí nílò owó tó pọ̀, capital project ni wọ́n. Instead tó jẹ́ capital project ní 36 states, á jẹ́ capital project ní 7-something states. Kí ni capability wọn láti handle rẹ̀, tí kò ní jẹ́ wípé bí ìgbà tí wọ́n ń ṣe títì nígbà kan, wọ́n á ṣe títì fún 30 ọdún, títì tó lọ láti Èkó lọ sí Ìlọrin, àmọ́ iye ọdún tí wọ́n fi ṣe kí wọ́n tó ṣe tán dòní tàbí dáná ṣá, bí wọ́n ṣe tán lọ́la. Bí nǹkan báyẹn, tí wọ́n bá bẹ̀rẹ̀ capital project 700 capital projects, báwo ni wọ́n ṣe fẹ́ handle rẹ̀? But kì í ṣe problem tiwa nìyẹn. Ìmọ̀ràn tèmi wà fún àwọn tí wọ́n jẹ́ gómìnà ní ìpínlẹ̀ tó wà ní agbọ̀n ilẹ̀ Yorùbá pé kí wọ́n jí kúrò nínú oorun, kí wọ́n ṣe nǹkan tó tọ́. Láìpẹ́ yà gbọ́ pé ọ̀kan náà gómìnà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ àgbẹ̀ ní agbọ̀n Ọ̀yọ́. Káwọn ìpínlẹ̀ yòókù náà kan máa ṣe báyẹn. So in short, ó bẹ́tà kí wọ́n jẹ́ kó kéré ju kó pọ̀, kó mọ́ lẹ́sẹ̀ ńlẹ̀ kó wó gbá láàrin ọdún 3 lọ. Now, àwọn kan wà nínú igbó lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n níbọn, tí wọ́n ládàá, tí wọ́n ń ta àwọn ẹni tọ́jọ́ mọ́ Yorùbá àbí máa lò pé ká ṣe
ní àkókò yìí tó jẹ́ wípé a ní àǹfààní láti ṣe òfin, ìbá dára kí àwọn tó wà ní agbègbè òfin àti ara, those in charge of military and power and law, kí wọ́n rí wípé igbó, gbogbo ẹni tó wà nínú igbó ló lórúkọ ló sì ní ibi tí wọ́n ti wá. Torí pé tí wọ́n bá lórúkọ tí ò níbi tí wọ́n ti wá, ó ṣeé ṣe kí wọ́n dìde láàrin ọ̀gànjọ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní dààmú àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n wà nínú oko. A rí i pé fún bí ọdún 8 làwọn kan ò ti lọ sóko dáradára mọ́, nítorí pé àwọn kan mú ohun ìjà kí wọ́n lọ mọ́ ká wọn mọ́ oko tí wọ́n máa ń pa wọ́n nípakúpa. So ìbéèrè yìí ni wípé kí ni ká ṣe nípa àwọn tó ní ohun ìjà nínú igbó tí wọ́n ń takò àwọn aráàlú. Náà lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n tún fẹ́ mọ fún àwọn àdúgbò kọ̀ọ̀kan ní oko tí wọ́n máa dá, àmọ́ bóyá àwọn tó wà nínú igbó tí wọ́n ní ohun ìjà yìí wọ́n ó forúkọ wọn lẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó lóko, tó jẹ́ ọjọ́ pé àwọn níwà di onílẹ̀. So ìmọ̀ràn ni pé tójú tì yẹ ni àparò fi ríran. Ó ṣe pàtàkì gbogbo àwọn tí wọ́n ní abúlé, gbogbo àwọn tí wọ́n ń dáko, kí wọ́n ya ojú wọn lẹ̀ báyìí tí wọ́n bá rí àlejò tí ó ní ohun ìjà lọ́wọ́, kí wọ́n tètè gbàjarè fún àwọn ìjọba tàbí gómìnà tó wà ní àdúgbò wọn àti àwọn local government láti ràn wọ́n lọ́wọ́. So kì í ṣe nǹkan tí wọ́n lè bẹ̀ ni pé kí wọ́n ojú kan ya ojú kan sílẹ̀ nìkan bá ń sùn. Àpẹẹrẹ rẹ̀ wà nínú ìwé Nehemiah nínú Bíbélì, and díẹ̀ náà wà nínú Ezra, tí àwọn èèyàn burúkú tí wọ́n ń takò wọn kan kọ́lé, wọ́n ní kán fi ọwọ́ kan mú yà, kán sì fi ọwọ́ kan mú kán máa fi ṣe bíríkìlà, wọ́n fọwọ́ kan kọ́lé, wọ́n sì fọwọ́ kan mú nǹkan tí wọ́n fi ń jà. Ní as much as mi sọ pé kí gbogbo aráàlú máa mú ìjà lọ́wọ́, ṣùgbọ́n kí wọ́n má ní lọ́kàn wò pé physical preparation kò necessary. Physical preparation is very necessary. Kí wọ́n sọ̀rọ̀ síta, kán dẹ̀ sọ pé wọ́n dáàbò bo àwọn physically is very important. Wọ́n lè fojú méjèèjì sùn tí àwọn àlejò bá nínú igbó wọn tí wọ́n sì ní ìjà lọ́wọ́ tí wọ́n fi lọ́wọ́ ka wọn mọ́lé. Ẹ ṣe olóòtú, tá bá nílò àlàyé sí ní àárín yìí, máa ṣàlàyé sí láìpẹ́, bọ́ mi fẹ́ gba àkókò wa. Nǹkan tó fẹ́ sọ gbẹ̀yìn ni wípé ní àwọn ìlú òkè òkun à ń gbé, àwọn gbogbo ni wọ́n ní ààbò tó jú, tó jẹ́ wípé tẹ́ bá pọ̀ láàrin ìṣẹ́jú 8 ọkọ̀ ọlọ́pàá lè yín kíákíá. So kí ni ààbò tó dájú tó wà nínú àwọn abúlé àti ní àárín àwọn ìlú kéréje wa nílẹ̀ Yorùbá? Wọ́n lè ṣe tán máa wá bí ààbò ṣe dájú lé wọn lórí, kì í ṣe tó jẹ́ pé àwọn ọlọ́pàá gan tó sá sẹ́yìn tí wọ́n láwọn lè jà, wọ́n lọ pé sójà wá láti wáyà. So gbogbo yẹn lè yẹ kó di ohun ìgbàgbé nílẹ̀ Yorùbá. So tá bá ní àgbàdúrà ó dára, k'Ọlọ́run sọ wá ó dára, kí ní nǹkan tí wọ́n fi dáàbò bo ara wọn tó jẹ́ nǹkan ìgbàlódé tí ayé òde òní. Àwọn àlejò tó sì ń gbénu igbó tí wọ́n ní ohun ìjà lọ́wọ́ lè kàn bẹ́ẹ̀. Gbogbo yẹn ló yẹ kó lórúkọ, ó sì ní ká mọ ibi tí wọ́n wà, ó yẹ ká mọ irú iṣẹ́ tí wọ́n ṣe ń bẹ̀ ní gbogbo ìletò wa. So ẹni tí ìbá ti ṣara bẹ̀, ẹni tí ò tí ì gbé bẹ̀ fún ọgbọ̀n ọdún, kan wádìí ibi tó ti wá, kan sì dá wọn padà síbi tí wọ́n ti ń bọ̀. Ó ṣe pàtàkì. Security is very, very important. Ẹ ṣe olóòtú. Ṣé sà, Àmọ̀tẹ́kùn mi mọ̀ bóyá ẹ fẹ́ yọjú síta. Okay. Ẹ má bínú. Mo kúkú wà ní. Ìbéèrè tí mo fẹ́ béèrè. Ẹ má bínú, ṣé mo lè sáré sọ sí nǹkan tó wà nílẹ̀ lọ? Okay, good. Ẹ má bínú. Very short. Nígbà tí ẹ máa béèrè question yẹn is about Nigeria. But then ẹ wá mention Shettima. Èmi ò mọ̀ for anybody else o pẹ̀lú ẹni tó ń pè Shettima yẹn o. Looking at his antecedents and something he is suspected of. But ó ní kankan tó ń sọ nínú Bible, I think it's from the Bible. Mi mọ̀ exactly ibi tó ti wá mi dẹ̀ mọ̀ parí ẹ̀. But it goes along the lines of saying nothing good can come out of where you look on it or a person. Nothing good can come out. So this discussion can need. Ó dàbẹ̀ ni pé àwọn kan ṣì wà optimistic wípé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, I think ó yẹ ká wá bá ṣe máa focus it
towards this particular project, Yoruba Nation. Trying to advise the Nigeria entity or to lose the relevance. For me, I can't say for anybody else. For me, nothing good can come out of that country. Globally, it's also farmland, farm whatever for 774 local governments. We all know, by the time of the capital, more than 50% of it is going nowhere. That's it. Politically, socially, economically, that country is going nowhere. Symptomatic. Over within the last few months. One of the things people want more, when you build, it takes a lot of effort. And you must plan, and you must logistics, you must material, you must place in. So it takes a lot of time to build. But when it comes to destruction, but systematically as to destroy entities in Nigeria right from more than 60 years ago. I want to want a foundation, what we call our civilization, nesting. I want to want a on could see contagion to allow and come and pass it to the next generation. We are going nowhere. So nothing good can come out of that. Nothing good can come out of Nigeria. Focus listening, models maybe we should talk about it in terms of Yoruba Nation, because when we start talking about that and we start having this confidence, and the nuances and everything, maybe that is what will give us the confidence to stand up, stand tall, and say this is what we want. So far, we've not engaged our people, not the right way. Okay, just for argument's sake. Okay, the choice, or I see the choice, or the going is tough. Maybe we should be thinking along the lines of Yoruba Nation still within Nigeria. Why can't we engage our people in such a way that they will focus on the individual state? Cabinet Nima press for representation, proper representation. Cabinet Nima push for proper principles of check and balance. Involvement. Cannot be on the House of Rep. What does rep mean? They have to have access to these people. They can demand. They have the right to demand. They have the right to ask for transparency and accountability. We are in focusly, even at this point. Taban sọ fún àwọn tí Ìlọrin wípé Ìlọrin ẹ̀yin ni GDP yín lójú bá Yobe. Kí ló ń ṣe yín? Bye lè lè ṣe. Bye lè lè ṣe. Láti fi promote income yín, revenue yín. Maybe we should start thinking along the lines of pressuring the governors individually. So at least we start showing people where there's the interest, there's the motive, there's the opportunity, there's the means. Let's actually force the Yoruba state to stand out different. This idea of thinking Nigeria mother, after being destroyed for 63 years, they turn around with the present structure in 600 years. But about focus on Yoruba, we can achieve plenty in 10 years. In just 10 years. And models this time okay, you don't need to go out. Can you assemble around
kó deliberate, kó sọ̀rọ̀, trusted people, intelligent people, people with the intellectual capacity láti sọ pé focus wà lélẹ́yìí. We can do it. And it's no longer a matter of we can do it. We must do it. So let's engage our people. Let's find a way to engage our people. Any sociologists láàrin wa. Any social psychologists láàrin wa. We have all sorts of people with the right portfolio to do things. Nigeria is going nowhere. And when Nigeria falls, the Yoruba nation will fall with it. Unless our best never wait, I'm going to detach our. That's umbilical cord. Can't get rid of the poison. Nigeria is going nowhere. Sure. So, Thank you. question me, ẹ má worry. Ìbéèrè tí máa jẹ́ follow up. Mo rí pé lára àwọn tí wọ́n participate nínú ìpàdé yìí, wọ́n fi nǹkan kan síbẹ̀ wípé ara ìṣòro tí a ní ìwé òfin lórí ilẹ̀ tí a ń pè ní Land Use Act. Land Use Act yẹn òun ló fún àwọn gómìnà ní agbára wípé gbogbo ilẹ̀ tó wà ní ìlú wọn àwọn náà ní in trust for the people. So mo fẹ́ kí Dr. Oyefule kan bá wa yànnàná ibẹ̀ yẹn pé ǹjẹ́ Land Use Act yẹn ṣé ó yẹ ká ṣe continue láti máa jẹ́ kí wọ́n lò ó ni. Yeah, olóòtú ẹ ṣe. Well, bàbá wa, ọ̀rẹ́ wa, ọ̀tá wa ló start ló initiate Land Use Act ìgbà tó wà lórí àléfà. Kò dẹ̀ pé wa rárá at all. Kò pé wa rárá at all. Land Use Act yẹn ó wà too autocratic. Granted, government tends to do autocratic things, but it was excessively autocratic. And I think it's high time people become aware of the damages done to the country and and by extension done to the economy by the Land Use Act. Another thing, double jeopardy, waterfront, Waterways Act, Act by Buhari, so that the waterways could get the federal government or could get the government, or rather, call it the control over it. Let's put it that way. Along those shape, you already see the Land Use Act 20 enact as a law. We need to find a way. Let's get our Komada. So to answer your question, yes, we should make people aware of it. Yes, sir. Then Dr. Adita Asheni kankan sọ sí yẹn. Mo kàn fẹ́ kí àwọn olùsọ̀rọ̀ méjì àkọ́kọ́ lẹ́yìn láti sọ wípé nípa ti ká kọjú sí nǹkan tá a fẹ́ ṣe tí àwọn bàbá Àmọ̀tẹ́kùn sọ nǹkan tó dára ni. Ní nǹkan bí ọdún kan sẹ́yìn tàbí oṣù mẹ́jọ sẹ́yìn a sọ̀rọ̀ nípa bí àwọn èèyàn wa ṣe lè máa tọ́jú àdúgbò wọn. A sì rí pé láìpẹ́ yìí bí ọ̀sẹ̀ mẹ́rin sẹ́yìn àwọn ìpínlẹ̀ kan wà tí wọ́n ti ń ṣe iṣẹ́ àgbẹ̀ dáradára wọ́n dẹ̀ náwó sí ọ̀pọ̀lọpọ̀ la gbọ́ lórí social media láìpẹ́ yìí pé wọ́n náwó sí àwọn ibì kan tó bá fi kí n dárúkọ wọn ìpínlẹ̀ Ọ̀yọ́ Fáṣọlá ọ̀nà like that a sọ̀rọ̀ nípa rẹ̀ rí wọ́n dẹ̀ ti ń ṣe tó fún wọn pé kì í ṣe wípé gbogbo orílẹ̀-èdè la fẹ́ gbé sórí a ó yẹ ká kọjú mọ́ àdúgbò ká sì kọjú mọ́ project ká sì kọjú mọ́ issue la fẹ́ handle just láti buttress nǹkan tí bàbá Àmọ̀tẹ́kùn sọ. Nípa tí o ní ilẹ̀ dé bó tilẹ̀ jẹ́ pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn gómìnà ni wọ́n ní agbára lórí ilẹ̀ ó sì yẹ ká dìde láti bá wọn sọ̀rọ̀ kí wọ́n lò dáradára ó yẹ kí wọ́n lo agbára yẹn dáradára tí wọ́n bá lò dáradára ó yẹ ká máa challenge wọn
wípé ibi tí wọ́n lulẹ̀ bí wọ́n ṣe ń lulẹ̀ yẹn ò dára ọmọ ìpínlẹ̀ wọn lẹ kí wọ́n lò fún ọmọ ìlú wọn lẹ kí wọ́n lò fún ó jẹ́ kí wọ́n lò láti jẹ́ kí ìlú tẹ̀síwájú ni so títí di àkókò tí a yí òfin yẹn padà ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ ẹ jẹ́ ká dìde ká máa use the word challenge ká máa challenge whatever they are doing láti make sure kí wọ́n ṣe dáadáa àti rí àṣeyọrí díẹ̀díẹ̀ anyway nípa tọ̀rọ̀ ṣe oko at least a lè emphasize yẹn pé ṣe oko ti dára ó wá yẹ ká máa sọ̀rọ̀ nípa ti security náà ààbò ìlú ó ṣe pàtàkì ó yẹ ká sọ̀rọ̀ lórí ìyẹn ká dẹ̀ rí i pé wọ́n ń ṣe tí wọ́n bá tí ì ṣe ẹ jẹ́ ká kọ́ tẹ̀síwájú láti máa sọ̀rọ̀ títí tí wọ́n fi máa ṣe ààbò ló ṣe pàtàkì èyí tí mo fẹ́ fi gbẹ̀yìn rẹ̀ ni ọ̀rọ̀ nípa owó káwọn èèyàn rówó náà wọ́n dẹ̀ ríṣẹ́ ṣe ló ṣe pàtàkì àwọn ọmọdé wà tí wọ́n rówó náà tí wọ́n hùwà burúkú lọ́wọ́lọ́wọ́ báyìí kí ni nǹkan tá a lè ṣe fún South West Nigeria tó yẹ pé àwọn ọmọ òrìṣẹ́ ṣe wọn ní máa hùwà burúkú wọn para wọn lọ sínú àwọn ìwà burúkú tí ò dára gẹ́gẹ́ bí àwọn adarí wa ti sọ níbẹ̀rẹ̀ ètò yìí wípé àwọn ìwà kan wà táwọn kan ti ń tọwọ́ bọ̀ báyìí tí ò tá a gbọ́ tá a kì í gbọ́ nípa ọmọ Yorùbá láyé ìgbà kan táwọn kan ti ń tọwọ́ bọ̀ báyìí torí pé wọn lówó lọ́wọ́ so ká máa ṣe bit by bit handle each project make it clear tó fi jẹ́ pé lọ́jọ́ iwájú ká nípa ọdún 5 ni o àbọ̀dún 10 o orílẹ̀-èdè Yorùbá yóò yàtọ̀ gédégédé nípa tẹ̀síwájú nípa ààbò nípa ọmọlúàbí nípa mímọ̀ wípé kò dára kẹ́hìn ká tẹ̀jẹ̀ sílẹ̀ kéèyàn mọ wà tó tọ́ kéèyàn mọ wà tó lọ́rùn fẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ so each project is important let's handle it well tá a bá tí ì rí òfin yí padà ẹ jẹ́ ká sọ̀rọ̀ ká sì rí pé nǹkan lọ lọ́nà tó tọ́ títí tí a fi rí òfin yí padà ẹ ṣé olóòtú. ṣe sà ìgbà tí mi mọ̀ bóyá ìgbà tẹ́yìn sọ̀rọ̀ àbí ìgbà tí Àmọ̀tẹ́kùn sọ̀rọ̀ lẹ́nu wọ́n sọ wípé kí a ró àwọn tí wọ́n wà nílé ká ró wọn lágbára láti jẹ́ kí wọ́n dojú kọ àwọn policies tí àwọn ìjọba àpapọ̀ bá ń ṣe tí ò tẹ́ wa lọ́rùn àbí tó jẹ́ pé ó lè fìyà jẹ àwọn èèyàn wa pé ká má jẹ́ kí wọ́n ṣe lára àwọn tí a jọ ń ṣèpàdé wá ń sọ fún wa wípé àwọn ará ilé wọn ò ní lè dojúkọ ìjọba gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe rí nsìn oríkálukú ẹ̀dà kó jẹ́ pọ̀rọ̀ oúnjẹ náà ń wá ọ̀ kó jẹ́ pé ẹ̀rù á máa bà wọ́n wá gbé iṣẹ́ yẹn sí àwọn ará diaspora lọ́wọ́ mo fẹ́ kí ẹ bá wa dá sí ọ̀rọ̀ yẹn ẹ bá wa yàn náà Àmọ̀tẹ́kùn. ẹ má bínú nǹkan tí mo gbọ́ láti pé diaspora ó máa play large part nínú ṣé yẹn make sense. nǹkan tí ìbéèrè tí mo ń béèrè ni wípé lára àwọn tí a jọ ń ṣèpàdé wọ́n ń sọ̀rọ̀ nípa mo rò pé ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ̀ ń sọ̀rọ̀ wípé kí àwọn tí wọ́n wà nílé pé tí ìjọba bá ṣe àwọn pọ́lísì kan tí ò pè wọ́n pé kí àwọn èèyàn dìde pé àwọn ò fẹ́ so wọ́n wá ń sọ fún wa wípé àwọn tó wà nílé wọn ò ní lè ṣiṣẹ́ yẹn pé ṣùgbọ́n àwọn ará diaspora wọ́n lè ṣe pé kí lẹ rí sí idea yẹn. It's a shame ká bá bẹ̀rẹ̀ sí ní believe pé àwọn kan ló lè ṣe àbáwọn kan ni ò lè ṣe. Initially a ti rò wípé financially diaspora lè help. Intellectually both away and home ló lè ṣiṣẹ́ yẹn. So aláti wá bá ṣe máa jẹ́ kí àwọn èèyàn yìí mọ̀ pé àwa tá wà ní diaspora there's so much we can do. Wọ́n láti ṣípá in a sense káwá tó lè ṣe anything tó máa support wọn. But aláti wá wé ìta mọ́ fún wọn wípé ẹni láti dìde. Aláìsí láti assure wọn wípé a wà lẹ́yìn wọn lóòótọ́. But let's be honest, àwa tá wà ní outside the country, kí la lè ṣe really in terms of protecting our people? It's not as if bẹ́ẹ̀ ni pé a lè kó any equipment of force wọlé. Ṣé bẹ́ẹ̀ ni pé a wà nínú government, legislature, justice or executive? We're not there.
The only thing that need láti ṣe ni pé ká wá bá ṣe máa instill within our people wípé Ọlọ́run ló ṣẹ̀dá wọn, wọ́n dẹ̀ ní right. Bá ṣe máa embolden wọn, kó sọ̀rọ̀, kó speak up for themselves. Káwa wá support wọn, káwọn náà support wa kí gbogbo àdì kan. Òun gangan ni problem ta ní nísìn. And we can find people who can come up with a method that lè ṣe in such a way where I form strong partnership. Ó dàbí pé gap wà láàrin wa báyìí sí. There are times when the people at home, some man believe maybe there's an act of arrogance coming from us. Sometimes some man feel our ring our ring. So all that part, Tabali Wabashile a bridge in such a way to get people who are on the same page, then only help. But Tabashi in such a way to have trust Tarawa or to well towards the same meal. Possibility work to get only help work. But until we reach that point, I need like Wabashima one confidence with our laying one. Kò sí nǹkan tèmi fẹ́ lọ mú Nàìjíríà mú sìn yàtọ̀ sí pé bóyá èèyàn fẹ́ lọ retire, and a lot of us are like that. Ìwọ̀nba tí orí ẹ̀ bá pé ní projection tó wà nílẹ̀ yìí, I can't see myself bí wọ́n máa sáré káàkiri pé mo fẹ́ di commissioner, mo fẹ́ di kinní kan. And with the kind of vision tèmi ní, mo sure pé a lè wá àwọn ọmọ tó jẹ́ pé agility wọn ó higher ju tiwa lọ. So we need to put our people in a position to get more comfortable with ideology tiwa, so that àwọn lè wá lọ wá bọ́n ṣe máa manifest. It just takes a few people to sit down and trash this thing out. The shame is so far, I read this is our savior, Messiah, our name. I see him. Èmi ò believe pé gbogbo orin àjò ilé tó yìí. Èmi ò believe kò le tó yìí. The hardest part is just finding those few good men and women. Kadema communicate láàrin ara wa. Take everybody along. Include the people. Anyway, mo ṣe rí ni ẹ ṣe. Dr. Ifule. Ta ló lọ́ta? Dr. Ifule. Ṣé ẹni kan sọ sí nǹkan tó sọ yìí kí n tó béèrè question tó fẹ́ béèrè? Yes, Joe, go ahead, sir. Okay. Ǹjẹ́ àwọn èèyàn wa ó dà pé wọ́n wà docile a little or a bit the way things have been going, even gbogbo ìgbà tí wọ́n ṣe rally yẹn wọ́n kọ bí ara sí, wọ́n ń sá sẹ́yìn. Ṣé ẹ fi pé ó yẹ kí a kọ́ wọn, kí ká kọ́ wọn bí àwọn tó wà ní position of leadership, pàápàá jùlọ àwọn reps àti àwọn governors, bí wọ́n ṣe ń ká kọ́ wọn ní ọ̀nà tí wọ́n lè ṣe wà accountable fún àwọn èèyàn láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé right wọn ni láti béèrè àwọn nǹkan yìí lọ́wọ́ wọn. So bóyá tí wọ́n bá mọ right tiwọn, ọ̀rọ̀ docility yẹn kò ní lè wà ń bẹ̀ mọ́. Okay, ẹ ṣé olóòtú. Sherry, one kí n tún answer question ni mo fẹ́ kí gbogbo understand kíní kan pé Yorùbá nation, Yorùbá culture ó yàtọ̀ díẹ̀ sí most other cultures tó wà ní Nàìjíríà. Tí èèyàn mẹ́ta mẹ́rin bá ń du ọba, kọ́ máa bára wọn jà, kọ́ máa lọ sí ibi tó ti ń campaign pé family èmi ni mo wà more appropriate out of this family. Wọ́n lè máa jà síta o, bẹ́ẹ̀ tí wọ́n ìkan anáwó síbí, ìkan anáwó sọ̀hún. Tó máa ṣe gbogbo ẹ̀ tán, when all said and done, níjọ́ tí àwọn afọbajẹ bá ní pé eléyìí ni Ifá mú o, eléyìí dẹ̀ ló wà appropriate o, wọ́n á mú lọ sí odò o. Ìpèbí ní Yorùbá, odò níjẹ̀bú, á mú lọ sí odò o.
tó bá jáde kí ni gbogbo àwọn mẹ́rin máa kì í àṣà wa ńlẹ̀ Yorùbá nìyẹn nǹkan tó jẹ́ káwọn èèyàn mọ̀ pé we're very very advanced people nìyẹn. Less advanced people ṣì máa lọ tó máa jà káàkiri pé irọ́ bẹ́ẹ̀ òun ṣàlàyé àwọn obedient àti kú lẹ́ni àti kú lọ́la tó ṣì ń sáré gbà tí ẹlòmíì ti win presidency. So by the way, mi ní pé wọ́n kọ́ máa ṣe o, I'm not saying that, but kò ní pé there's a tendency not to go along the flow. Yorùbá ní a tendency to do that. But unfortunately, our tini in such a way, see, Chekwa man bang oje, ani insi, o de to abesi bang oje fún wa ní society tawa yìí. So ibiti awareness. Mo fẹ́ sọ lẹ́ẹ̀méje bet ẹnu mi ti. We need to give awareness to the people. Both the politicians or tricksters, both those in power and the general people, general set of people, we need to let people be aware. And the only way we can do that is by increasing awareness among them. To eventually, a few of them will be more comfortable than they previously were. Let's voice the opinion of leaders. Leaders ní àwọn wọ́n tún wà more aware pé nǹkan tá bá ti ń ṣe fáwọn èèyàn yóò máa dá. So the answer to your question ni pé ó yẹ ká create awareness here, and it should be an because of human nature. It has to be an ongoing endeavor. Lè ṣe pé a ti ṣe débi kan àti ṣe tó nílẹ̀ Yorùbá. It has to be an ongoing endeavor, because what we're trying to do is trying to change the inner dynamics of the people. Pé àfọ̀bàjẹ́ ti sọ pé eléyìí ní kábíyèsí o, tí gbogbo àyókù sọ kábíyèsí sí o, bẹ̀tà gbọ́dọ̀ wò lójú. A gbọ́dọ̀ wo ọba yẹn lójú tó bá ń ṣe nǹkan tí ò dáa ká fi sọ fún. Ìyẹn dẹ̀ ni òsì, ìyẹn dẹ̀ ni awareness máa help us to create. Olótù. Ẹ ṣeun. Dr. Tayo, ìbéèrè mi ó dá lórí gbogbo nǹkan tí ó ń jẹ́ kí ó dàbí pé ilẹ̀ Yorùbá ń lọ sẹ́yìn. Education ló jẹ́ kókó jù ńbẹ̀. Àwọn ọmọ wa bóyá àwọn kàwé mọ́ ni o, àbí nǹkan tó ń kọ́ wọn ni kò yé wọn tó mọ́ o. Ṣùgbọ́n àwọn èèyàn ń mú àbá wá wípé àwọn ìwé tí ó jẹ́ pé a ti ń lò tó jẹ́ pé òyìnbó náà fi kọ́ tẹ́lẹ̀. Èmi ni chemistry Nelcon, mi ti ẹ̀rọ pọ́n ìlò Nelcon gan nílò òyìnbó gan mọ́. Àwọn tó ń mú fún wa ìwé biology, ìwé physics àti gbogbo àwọn ìwé míì tó kù pé ó yẹ kí a ṣe wọ́n sí èdè Yorùbá kí wọ́n lè máa kọ́ wọn. Tá bá gba eléyìí wọlé, ọ̀nà ó gan la lè gbà láti ṣe irú eléyìí. Ẹ ṣé olóòtú. Ẹ̀kọ́ ṣe pàtàkì táwọn olóyìnbó ń pè ní education. Mo fọwọ́ sí wípé kí a ṣe ní àyábẹ́lẹ̀ ọbẹ̀ ààrẹ. Gbogbo àwọn ìwé wa tí ó wà ní èdè mìíràn tí wọ́n fi ń kọ̀wé, ó dára kí ó wà ní èdè Yorùbá náà. Ó ṣe pàtàkì. Chemistry, physics. Àwọn ní ṣe actually nǹkan tí ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí artificial intelligence now, AI, fídíò rẹ̀ wà, and ní ìmọ̀ bóyá ìwé rẹ̀ ti wà. Àwọn specialist kan ti wà nípa yẹn, wà lórí LinkedIn pé tó jẹ́ pé èdè Yorùbá náà fi ń ṣe èdè àgbáyé, geography, gbogbo nǹkan fúnkè wọ́n ti ń ṣe ní Yorùbá báyìí. But nǹkan tó yẹ ká tẹ̀síwájú láti ṣe ni pé ká kọ sílẹ̀ kó sì wà ní iléèwé ní ilẹ̀ Yorùbá. Torí pọ̀pọ̀lọpọ̀ kan tí wọ́n ní AI yìí, àwọn ará àgbò náà la ní. Artificial intelligence
tá à ń sọ lédè Yorùbá tó jẹ́ pé ìlú èbó láti ń lò ó. So ó yẹ kó wà ní ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ primary school so that tó ń kàwé wọn á máa kà á ní èdè ìbílẹ̀. Èkejì fẹ́ sọ ni wípé ká jẹ́ kí ó láàrin kó cut across alákọ̀ọ́bẹ̀rẹ̀ iléèwé gíga. Nígbà tó bá tàkókò kan iléèwé gíga jù yunifásitì ó máa wà níbẹ̀ náà. Bó tẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn there is historical Yorùbá historical research ó wà lọ́sọ̀ Ìbàdàn nígbà kan bóyá wọ́n tún nípa rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. So ó yẹ ká fọwọ́sowọ́pọ̀ láti máa kọ ìwé ní èdè Yorùbá. Àwa tá ti kọ ní èdè òyìnbó nǹkan mìíràn tún lè ṣe. Tá bá kọ ìwé ní èdè òyìnbó ká máa fi Yorùbá kọ̀ọ̀kan nínú ẹ̀. Àwọn ìbámọ̀ túmọ̀ rẹ̀ kan lọ mọ́ wádìí kí ni mo rí. Èmi tí n bá ṣe jọ́nà Yorùbá so ẹni tí ó mọ̀ túmọ̀ rẹ̀ lọ wá túmọ̀ ẹ̀. So torí pé a ṣe náà nígbà táwa náà kàwé oríṣiríṣi àwọn bàbá wa kàwé Latin wà nínú àwọn nǹkan tí wọ́n fi sínú English word tí wọ́n náà túmọ̀ ẹ̀. Greek wà nínú àwọn ìwé ìbò tá à ń kà wọ́n náà lọ wá túmọ̀ ẹ̀. Wọ́n wà nínú àwọn nǹkan tí wọ́n ń kà wọ́n ní ká lọ mọ́ wá. So kí Yorùbá náà nínú English book text so káwọn yẹn lọ wá túmọ̀ ẹ̀. Ẹni tí ó bá mọ̀ kókó èdè yẹn torí pé àwọn Chinese now wọ́n lọ sí United Nations gan èdè wọ́n ń sọ báwọn máa wá interpreter for other people to understand. Bí French bá lọ wọ́n á sọ French in most cases wọ́n á ní kó máa wá interpreter fún wọn. So kí ni nǹkan tó burú èdè tí ń kọ́ sílẹ̀ nínú àwọn ìsara lọ wá túmọ̀ ẹ̀. So níko àní pàtàkì jùlọ àwọn ìwé tó ti wà ní àwọn ìwé gíga bíi chemistry biology physics ìwé ìmọ̀ ìwé sáyẹ́ǹsì láti máa yí wọn padà sí Yorùbá. Àwọn kan tí ń ṣe ṣùgbọ́n ó yẹ ká tẹ́ pẹ̀lú Ministry of Education pé àwọn ìwé yẹn wọ́n wà recommended and accepted and published and put on books and libraries fún àwọn ọ̀lànà bàbá yẹn á ràn wọ́n lọ́wọ́ láti máa mọ̀ bí wọ́n ṣe máa lò ó. Kò kí ń ṣe nǹkan tí ó le. Tá bá bẹ̀rẹ̀ lé yunifásitì a lè sọ pé ó ti ga jù. Ọmọ tí ṣẹ̀ ń bọ̀ tó ṣẹ̀ jù lórí ẹni tí ṣẹ̀ ń bọ̀ kó kà ní primary 1, 2, 3, 4 àti high school. So wọ́n á lè bá yunifásitì tó ṣe project fún bí ọdún 5 sí 10 á rí pé yóò ti gbalẹ̀ bí ó ti fẹsẹ̀ múlẹ̀. Nǹkan tí mo ti fẹ́ fi kún ọ̀rọ̀ education ni iṣẹ́ ni oògùn ìṣẹ́. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi iṣẹ́ la fi gíga nǹkan nígbà táwa nílé wa alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní ìwé aláwìyé apá kìíní sí tẹ́ ẹ̀kẹfà. So mo tún fẹ́ àwọn èèyàn wa bí wọ́n ṣe ń ka ìwé ká máa ka ìwé tí ó lè ríṣẹ́ ṣe tó bá kàwé tán iṣẹ́ wo ló ṣe pàtàkì lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí àwọn àmọ̀tẹ́kùn ṣiṣẹ́ lẹ́ẹ̀kan pé ká máa ní clear project clear thing tá a fẹ́ ṣe kì í ṣe pé gbogbo a fẹ́ save all the world tàbí a fẹ́ save gbogbo Nàìjíríà. So let it be project for Southwest Nigeria ká dẹ̀ máa implement ẹ̀. So iṣẹ́ tí ẹnikẹ́ni tó bá tà ní gbèrígẹ́ school select iṣẹ́ tó fẹ́ ṣe kọ́ni pé business administration ló lóun ó ṣe tó bá parí bó ló ṣe lò ó. Ṣé blogger ló jẹ́ ṣé òṣìṣẹ́ ní company ni ta ló ní company yẹn ó nílò application tí ó gbọ́ òṣìṣẹ́ àbúdá ṣẹ́ sílẹ̀. So clear láti kékeré tó bá dẹ̀ ti ń kọ́ jáde university bó wọ́n ti fẹ́ ṣiṣẹ́ ẹni tó bá fẹ́ ṣe olùkọ́ kó clear pé geography tí mo ń ṣe yìí o ní fi kọ́ máa ń wé ni or geography tó ń ṣe yìí o ó ṣiṣẹ́ ní television station ni ó máa ṣe fast ó dẹ̀ gbowó ń bẹ̀. So láti kékeré ni káwọn ọmọ ti mọ ibi tí wọ́n ń lọ. Ní ìlú òyìnbó kí ni ká tán pé ní apprenticeship lọ sí iṣẹ́ ó sì kọ́ṣẹ́ mechanic kọ́ṣẹ́ mechanic ìgbà tó bá tó márùn-ún bẹ́ẹ̀ ó di graduate but ojoojúmọ́ ọjọ́ mẹ́rin ló fi mọ tú spanner ló fi spanner tú nǹkan ọjọ́ méjì ó mọ kàwé so bá ti pẹ́ ń bẹ̀ ó sì mọ gbowó oṣù. So ẹ jẹ́ káwọn ọmọ wa àwọn ilé nílẹ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí mọ adjust curriculum wọn àwọn Ministry of Education káwọn adjust curriculum wọn kọ́ mọ̀ jẹ́ book only mathematics only wọ́n náà ṣe apply rẹ̀ wọ́n very very important. So àlédà ṣe àwọn kan wà tá a ṣe tá a mọ̀ kọ̀wé àwọn kan wà
tá a sì mọ link pẹ̀lú Ministry of Education pé kán máa làwé àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa bá àwọn ọmọ sọ̀rọ̀ wípé iṣẹ́ tó ń ṣe yìí chemistry tó ń ṣe kí lọ́ọ́ fẹ́ fi ṣe lọ́jọ́ iwájú lẹ́tọ̀ àwọn counselor wà academic counselors tá máa ràn wọ́n lọ́wọ́ wípé ṣé yìí ibi tí ó jà sí ní tó bá apply tó ríṣẹ́ ṣe ló ṣe jẹ́ sórí table lọ́jọ́ iwájú jẹ́ sórí tábìlì lọ́jọ́ iwájú. So education, publishing, writing in language and curriculum development ó ṣe pàtàkì. Then ní ìparí society àdúgbò wa kí ni ẹ̀kọ́ tí àwọn ọmọ wa kọ́ ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ilé ẹ̀kọ́ gíga kí ni ipa tí wọ́n ní kó ní àdúgbò tí wọ́n ti ń dàgbà. Àpẹẹrẹ eléyìí ni wà lórí mo sọ̀rọ̀ pé mo ń sọ̀rọ̀ ìwé aláwìyé so much ìwé aláwìyé yẹn ó lé lójúdún tí mo ti kà ọdún mo kà láìpẹ́ yìí ní Oxford University ní London. To my surprise ṣé mo wípé ìwé aláwìyé mi rí mọ́ láti primary school mi the next place tí mo ti rí bí mo bí tí mo ti rí World Library Oxford University ni mo ti rí kò mí ní copy tèmi gan but copies wà ní library Oxford University ní bẹ́ẹ̀ni àwọn Oxford náà ló publish it they published it. Yeah, they kept it now. Ọmọ tó yẹ kán kà kán mọ paper ní ìsọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń kà mí ní dáríyàn o but kan mò ń sọ ní pé ó kọ́ wa ní morality culture máa ṣẹ̀ṣẹ̀ rẹ̀. There are a lot of poems there are sort of poems poetry tó wà níbẹ̀ tó yẹ kó máa ran ọmọ lọ́wọ́ tó bá di 18-19 kò behave kò kàn lé dédé lọ jí nǹkan ní nǹkan kópa sójú ọ̀nà wọn lè ṣe nítorí nǹkan tí wọ́n kọ́ ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. So foundation wa láti padà lọ sí ẹ̀kọ́ tí grandma kọ́ àwọn ọmọdé ẹ̀kọ́ sí grandfather bàbá wa ń kọ́ wa ó ṣe pàtàkì láti jẹ́ kí àwa táwa nínú ẹ̀sìn Christianity follow. So ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ wa can really follow the good teachings of your religion so that when you grow up you become true ọmọlúàbí. So Ọlọ́run á ràn wá lọ́wọ́ nǹkan iṣẹ́ pọ̀ tí ò ní àmọ̀ fún ẹ ṣe olóòtú. ẹ ṣé thank you sir. Àmọ̀tẹ́kùn kí ni solution sí gbogbo àwọn threats àti sọ̀rọ̀ nípa ẹ̀ látẹ̀kàn kí wàá lè rí a solution sí àwọn tẹ́ ẹ sọ. Lákọ̀ọ́kọ́ ọ̀nà àbáyọ kí lọ́nà àbáyọ. Lákọ̀ọ́kọ́ mo ti wọ trans kan mi báyìí wọ́n mo tẹ̀ jókòó yìí báyìí ọ̀rọ̀ tá a ti sọ yìí mo ti wọ ìṣẹ̀lẹ̀ lórí àyẹ̀ pé mo rí future Yorùbá simply because a sọ àwọn ọ̀rọ̀ kan tó yẹ pé àwọn kan tó yẹ kí ó yẹ ká múlò ká gbìyànjú láti bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Ibi tí mo ronú dé mo ti ronú dé pé ok jẹ́ ká tẹ̀ wá test ara wa àti people àwa tá a jókòó yìí báyìí. Tá a bá ń sọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ tá atẹ́gùn là ń fà sí orí gangan òun náà ń pè ní air then there's oxygen eléyìí gangan tó wà ní kí ni Yorùbá oxygen kí ni Yorùbá carbon dioxide kí ni Yorùbá plutonium radium calcium nǹkan bẹ́ẹ̀ yẹn kí ló dé tí àwa yìí ò lè kó àwọn at least mo mọ èèyàn méjì nínú ìrìn àjò tá à ń rìn yìí tó jẹ́ pé engineers ni wọ́n in fact one of them is a doctor chemical engineering wọ́n ẹ̀ta ìsí dé stage tó jẹ́ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn dó Dr. Tayo ti bọ́ọ̀sì bọ́ọ̀bù mi pé àwọn kan ti ń ṣe but wọ́n ẹ̀ta wa gan ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn even at this stage wípé kàkàn káwọn èèyàn jọ wípé okay o ẹ̀yin focus lórí engineering ẹ jẹ́ ká try ká ní vision yẹn ó dùn bákan téèyàn bá rò pé àwọn kan wọ́n ṣe nǹkan tó wà progressive already tá bá dé di biology náà kí ló ń pè ní spleen kí ló ń pè ní lung kí ló ń pè ní kí ló ń tà lè káwọn kan jọ kan ti bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ yẹn already even within this struggle tá bá ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn táwọn èèyàn dẹ̀ mọ̀ pé wọ́n ti ń ṣe
that is the sign of progression. Ó ti ń show wípé àwọn èèyàn kan wà ó tó jẹ́ pé wọ́n take it seriously. So it's not a case of pé and let's start from scratch. A kò máa build lé nǹkan tá a mọ̀ already. Imagine kó jẹ́ pé a ní curriculum nísìnyí kí curriculum yẹn sì decide wípé okay ọmọ tó bá ti wọ primary school by the second year, third year, kó ti bẹ̀rẹ̀ sí ní understand pé kí náà ń pè ní screwdriver, kí náà ń pè ní resistor, kí náà ń pè ní kíní kọ̀ọ̀kan. A ti bẹ̀rẹ̀ sí ní wo model China nìyẹn in a way. A dẹ̀ máa underestimate àwọn ọmọ yẹn. Wọ́n máa absorb nǹkan very very quickly. By the time they bá fi kó spanner lé wọn lọ́wọ́, ìyẹn ò mean wípé òun náà máa fi jẹun. But technologically, I think grow nìyẹn. If we can just find kákan wà level-headed, kákan jókòó wípé okay, ìwọ jókòó pẹ̀lú àwọn eléyìí nǹkan. Ó yá ẹ bẹ̀rẹ̀ sí ní trash kìíní out. Before you know it, tó àìpá ti ń ṣe yẹn for about 4 years ago. A ti níbi tá a ti máa dènà. And all we have to do, ṣebí University of Lagos wà ń bẹ̀, OAU wà ń bẹ̀, gbogbo wọn wà ń bẹ̀. Nǹkan tá a ti ṣe léléyìí o, ta ni head of department engineering or head of department science or whatever. Nǹkan tá a ṣe yìí o, ẹ bá wa ṣe review lé lórí, peer review lé lórí, kí lẹ rò, kí lẹ lè fi kún, kí lẹ lè add sí. Progress ti bẹ̀rẹ̀ nìyẹn. So, question tẹ́ bí mi, what can we do láti wá bá ṣe máa ní focus in such a way tó yẹ pé a máa fi ní progress? Kò ju pé ká organize ara wa. Problem ta ní pẹ̀lú organizing ara wa, ó dà yẹn pé some of us are too bent on wípé mo fẹ́ position, èmi mọ̀ láti ṣe. Èèyàn tí ò tó gèlètè tó máa fẹ́ máa meeting, ó ti pọ̀jù láàrin wa. We have to find a way to internally káwá bá ṣe at this stage tá a wà yìí ká sọ fúnra wa okay gbọ́ láti dé nǹkan báyìí ló fà á tá a fi ní progress nínú ìrìn àjò yìí. Then we tell people ẹ jẹ́ kí gbogbo wa back up, ẹ jẹ́ ká back up ká dẹ̀ back up ká bẹ̀rẹ̀ sí máa rò é pé ìka tó tọ́ sí mú ni ká fi òwò. Ó dà pa sọ̀rọ̀ débẹ̀ ní last week náà. Mi mọ what whoever does, but iṣẹ́ wa ò papọ̀. Why would I be thinking pé òun láti ṣe nǹkan tẹ́ni yẹn ń ṣe? Ẹ tó bá dẹ̀ excel ká respect it because a fẹ́ manage wọn, a fẹ́ use wọn with the appropriate reward, with the appropriate recognition, with the appropriate encouragement. A ní progress. So ká organize ara wa pẹ̀lú ìfarasìn is the first thing I need láti ṣe. Ẹ ṣe. Dr. Ifule, a ti wà ní abala ìkẹyìn. Mo ní kí ni ọ̀nà àbáyọ ní gbogbo àwọn nǹkan tá a ti sọ láti ẹ̀kan pàápàá àwọn threats sáré sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá pé a gbọ́dọ̀ kóra wa níjàánu. Olótù ẹ ṣe. Òótọ́ ni a gbọ́dọ̀ kóra wa níjàánu. Awareness. I'm going to call you the awareness or recognize what's at stake. Yoruba as a set of people in West Africa, be I want what you saw previously, kò ní parun, kò lè parun, kò dẹ̀ ní parun lágbára Ọlọ́run. Àmọ́ tá a bá ṣọ́ra, ó lè parun. And once your tribe is dead, you're dead. You know, so we just have to do. I'm going to continue láti máa wá various aspects of national growth, Yoruba national growth. Ṣé àwọn ìwé tàti kàláyé àtijọ́ táwọn kò wá helpful? Ṣé òní ká kó wá? In addition to advancement over the upgrade one day, ṣé àwọn nǹkan tó tá ń kọ́ àwọn ọmọ wa kékeré ló yẹ ká kọ́ wọn Yorùbá? Sure, because studies
various scientific studies to show ni pé ọmọ tó bá kọ́ ní mother tongue it tends to have a deeper understanding of the subject. Ó lè jẹ́ nǹkan táwọn Japanese àti àwọn òyìnbó or Gẹ̀ẹ́sì Europeans bóyá nǹkan táwọn ní better understanding of certain things jù wá lọ nìyẹn. A lè gba A in class káwọn gba B. Ṣùgbọ́n knowledge, overall knowledge tí examination test wà fún à ń ṣe dáadáa. Ṣùgbọ́n overall knowledge tó máa jẹ́ ká lè lo knowledge yẹn in a very productive way. Ní torí pé a kọ́ ní native language tiwa, ní original language wa. So because there are nuances to things so example àdẹ̀tí rí example yẹn amply ni pé àwọn ọmọ wa máa ń gba a anywhere tó bá lọ kí ni ẹ̀dẹ̀ tí ìlú wa fi gba a ní gbogbo nǹkan tá à ń ṣe. So there's nuances tí I understand nítorí pé foreign language la fi kọ́. Bí ìyá mi ìyálòde number 1 ti máa ń sọ madam Yemisi pé vernacular ṣé ọ̀nà náà ń sọ ní tàbí ẹlòmíì pé vernacular làwa fi ń kọ́ nǹkan. Mrs. Akonde. Mrs. Akonde ló máa ń sọ thank you. Vernacular làwa fi ń kọ́ nǹkan. Òyìnbó dẹ̀ fi language ṣe ẹ̀kọ́. But because were inferior sí wọn a máa gba A táwọn bá gba B. Àmọ́ further down the road B táwọn fi gbà yẹn wọ́n fi create more things. A ju nǹkan táwọn fi A tiwa create. So we have to understand that káde wo bá ti lè ṣe ká máa try ká máa hustle láti lè ṣe bẹ́ẹ̀. By the way, nǹkan tí Àmọ̀tẹ́kùn sọ was correct. A ní àwọn èèyàn tó ń ṣe ní university ní the only Ivy League university to wà ní Philadelphia ní Pennsylvania, University of Penn. Professor Awoyale ó ti ń work lórí issue yẹn ní Department of Yoruba Studies tó wà ní University of Penn. I think he's been doing this for over 15 years. Lára ọ̀nà pé ká lè translate nǹkan. Mo kàn dárúkọ ẹ̀ ń sè ní but I know it's not bringing any of his work forward. He's a very fastidious man, very, very fastidious, bad word, man. Yeah. He's a very goal-oriented man. So until he finishes to his own satisfaction, he's not going to bring it out. But Professor Awoyale was there for the past 15 years doing exactly what Àmọ̀tẹ́kùn talked about. Nípa translating or Yoruba, either vice versa, Yoruba to English, dictionary and your English words into Yoruba and creating it. Linguist by training, and he went to school in Nigeria. All right, Olotu. Yes, sir. Dr. Akintayo, kí ni parting shot yín fún wa ní ṣókí? Ẹ ṣé olóòtú. Ẹ̀kọ́. Education. Education will change our society. I do not mean 4 walls kind of education. Everything we learn. Táwọn ń kọ́, táwọn àbúrò wa ń kọ́, táwọn náà ń kọ́, tá a sì ń kọ́ wọn. Ìní yóò sọ ọjọ́ ọ̀la ó ṣe rí. Bá a ṣe lọ lọ́run. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tá à ń kọ́ tàbí nǹkan tí wọ́n ń kọ́ ládùúgbò kì í ṣe nǹkan tó ń ràn wọ́n lọ́wọ́. Àyà já mi, I'm afraid. Ṣé jẹ́ kí a kíyèsí ẹ̀kọ́ nílé alákọ̀ọ́bẹ̀rẹ̀, iléèwé gíga, iléèwé yunifásitì. Àwọn tó sì wà ní ipò àná ṣe ìwé kan fi lè sọ́kàn. Ní ìparí, àwọn tó wà ní ètò ẹ̀kọ́ curriculum development of education ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn àti àwa diaspora ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí lọ́wọ́lọ́wọ́ bí àwọn translators àtàwọn tí ń ṣe program nínú science ìmọ̀ ìjìnlẹ̀ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn ọjọ́ ọ̀la Yorùbá yóò dára. Ẹ ṣé olóòtú. Àmọ̀tẹ́kùn, kí ni parting shot yín fún wa?
Ọlọ́run á fún wa ṣe. Àmín. Doctor, kí ni parting shot ń fún wa? Ní ṣókí. Mute ara yín sà. Mo ní Dr. méjì ló wà níbí, ṣé Dr. Tayo ní tàbí Oyèfúlẹ̀? Dr. Oyèfúlẹ̀. Àwọn ti sọ̀rọ̀. Oh, okay. Mo máa play copycat lady, mo máa piggy back lórí Àmọ̀tẹ́kùn. Ọlọ́run á fún wa ṣe. Adopt nǹkan tó sọ. Yes, I'm going to piggy back. Lọ́yà fi máa ń sọ ní kan wá láwọn adopt nǹkan tí wọ́n ti sọ. Àwa náà adé try. Bẹ́ẹ̀ni, àwa náà try láti diaspora, okay. Ẹ ṣe gan, òpin abala yìí nìyẹn. Èyí tó kù sí nísìnyí question and answer. So àwọn èèyàn wa tí wọ́n wà nínú ìpàdé tí wọ́n bá ní ìbéèrè tí wọ́n fẹ́ béèrè ní ṣókí láàárín ìṣẹ́jú kan kí wọ́n béèrè so that a lè mú ìpàdé wá sópin. Bá rí ẹ jẹ́ ká yọwọ́ ọwọ́ ẹ̀rọ tí a bá ní ìbéèrè láti béèrè lọ́wọ́ àwọn panelist wa. Sister Yemisi ẹ ní ìbéèrè. Torí mo rí pé ẹ sápamọ́ látẹ̀kàn ní mi ò rójú yín. Sister Yemisi wà lórí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n wà pẹ̀lú Malema. Wọ́n lè ti at the same time wọ́n ṣe ọ̀rọ̀ Yorùbá nation ó jẹ́ wọn kókó. Mo fẹ́ call wọn out ni but wọn jẹ́ wá. So well, okay. Bàbá Emmanuel, ẹ tan fídíò yín o, ẹ jẹ́ àrójú yín sà. Ẹ ṣeun, ẹ kú ọjọ́ mẹ́ta. Gbogbo ohun tá à ń fi ń gbọ́ láti bí ọ̀sẹ̀ mélòó bíi pé ká sanwó rẹ̀ ni torí pé àwọn ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń gbé wá yìí tẹ́rí wọ́n wọ́ ti kọjá pé ká sanwó túṣàn. Ọlọ́run Olódùmarè yóò máa wà pẹ̀lú gbogbo wọn. Tẹ́rí ìbéèrè tí mo fẹ́ béèrè orí mi wú lónìí fún gbogbo tí mo ti gbọ́. Ǹjọ́ ṣeéṣe kọjá pé nínú àwọn pòfẹ́sọ̀ Yorùbá ní àwọn yunifásítì wa ní Nàìjíríà kárí bíi méjì nínú prógrámù wa níjọ́ kan káti ẹ̀ kí wọ́n sọ fún wa ipa tí wọ́n ń kó nípa àti extend the knowledge wa into politics or to the society. Ṣé Dr. Oyèfúlẹ̀ náà fẹ́ dáhùn Dr. Tayo? Ó dàbí pé Dr. Oyèfúlẹ̀ náà mo ra ń pẹ́ ọ̀rọ̀ sọ torí wọ́n dákọ̀ bí ẹnìkan. Ẹ máa ṣe wà lágbà Emmanuel. Oh, I see. To be honest with you, ó dẹ̀ pé mi gan mo ti ń dé dream bíi ti Àmọ̀tẹ́kùn mi tí ẹ mọ̀ pé ọ̀rọ̀ yẹn bá mi wí rárá tọ́. Ẹ ṣeun. Mo lè pe Professor Woyale, I can ask him to invite wọn. Wọ́n lè bá a sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣe. Give me some time to be able to reach him. Okay. So I will. Okay. I see. Yeah. All right. Yes, sir. Thank you. Ṣé kò sí ìbéèrè mìíràn mọ́? Tí ò bá sí ìbéèrè bóyá kí n pẹ́ tó máa ṣe vote of thanks. Barrister. Yes. A ló máa ṣe vote of thanks fún wa. Mo ní ìbéèrè o.
Oh, sister. Ekalesa. Ìyálóde number 1. Ẹkújọ́ mẹ́ta. Yes, ma'am. Mo rọra keep low profile ni. I didn't want to disturb. I notice. Àmọ̀tẹ́kùn. Dr. Tayo ẹ̀kalẹ̀ dádì Rafael Kalesa o. Mi ò rojú yín o. Òótọ́ mà ní Ẹ lè rojú mi, ojú mi ó scars bẹ́ẹ̀ ṣe ẹ lè rí. Ẹ má jẹ́ pé àtàsápá mi lórí I'm eating. Ṣeun. Thank you for peeping in. Ẹ ṣe ẹ kú ṣẹ̀lú o. Olúwa pín wa lérè o. Amen. Àwọn màmá Rebecca ń kí yín o, wọ́n ní kí n kí yín o. Ẹ kalẹ̀ mà. Màá pè yín tí bá dé London. Okay. So. Àròdù yín àjà o. Ẹ ra mà dádì nǹkan. Àlàáfíà, God bless you. Amen. Mr. Atushile ẹkújọ́ mẹ́ta o, mo rí yín o. So, Barrister ta ló máa ṣe vote of thanks wa. Barrister. Ẹjọ́ ẹ pé Sister MC ń jẹun lọ́wọ́ o. Ẹ mọ̀ pé mi ò okay, ẹ má worry. Ẹ̀yin lẹ fúnra yín ní break o, ẹ lẹ break yẹ o. Ẹ má worry. No wahala. Okay. Ẹ jẹ́ kan sáré lo òkèlè yẹn kan fi Coca-Cola tí lọ sílẹ̀ pẹ̀lú ẹmu ògùrọ̀. Mo ti ń try láti gbójú síta ń sìn kí ni yóò tún kò ṣe dáadáa. Oh, for God's sake. Ẹ má worry, tẹ́ bá lè gbójú síta, pardon nìyẹn for now, for today. Ẹ jọ̀ọ́ ẹ pé ẹlòmíì mi ò rí ojú gbé síta. Okay. Okay. Yes. It is well. Only tango. Ṣe bí mọ́mì ẹ má bínú pé àsọfún yín tẹ́lẹ̀ o. Ẹ bá wa dúpẹ́. I'm talking about Mama Oyèlọ́lá. Ní ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn wa. Àwọn tó wà lórí ètò lénìí àtàwọn tí ò sí níbẹ̀ fún gbogbo ìfọkànsìn àti ìfarasìn tí wọ́n ṣe fún orílẹ̀-èdè Yorùbá. Mọ́mì, ìjọba wa dúpẹ́ lọ́wọ́ wọn. Mọ́mì Rebecca lẹ ń sọ yẹn. Yes, Mọ́mì Rebecca Oyèlọ́lá. Ẹ start rí fídíò yín mọ́mì. Ẹ unlock mi, ayọ̀ bí tara yín. Ìyàwó mi lòun ò lè gbójú ta o. Kí mọ́mì. Àmọ́ kó tí beautiful. Bọ̀tẹ́ bá fẹ́ gbé jáde, ẹja gbóhùn. Bó ṣe ń dáná ló ń gbọ́ kínní o. Okay. Ṣé mọ́mì ṣe wà ńbẹ̀? Bí ọba sí mẹ́ wọ́n bá dúpẹ́ yìí sí. Okay, daddy, ẹ bá wa ẹ ṣe. Wọ́n ní bá okay. Ẹ ṣe thank you, daddy. Oh my God, mo fẹ́ gbójú mi sókè ni. So, anyway. Ẹ ti mute ara yín sir. Yeah, tó gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n wa. Mo bá ti rí yín báyìí,
kódà tí n bá fẹ́ dúró pẹ́ màá tún dúró sí i nítorí pé mo mọ̀ pé gbogbo ń tà ń gbọ́ authentic ni kì í ṣe pé ẹ make it up Ọlọ́run Olódùmarè yóò tún máa fún yín ní ìmọ̀ kún ìmọ̀ àti gbogbo àwa tá a sì wà ní tá à ń fàsìkò lẹ̀ náà Ọlọ́run àánú yóò kúkú máa sọ ilé àti ọ̀nà wa torí gbogbo ń tà ń gbá látọ̀dọ̀ yín bí ẹni pé ká máa sanwó ká tó gbọ́ ni torí àwọn ọ̀rọ̀ tó mọ́gbọ́n lọ ni ṣé ń gbọ́ mi? Ọlọ́run Olódùmarè yóò máa sọ ilé àtọ̀nà wa ọ̀sẹ̀ tí bọ̀ lágbára Elédùmarè á kúkú tún jọ pàdé báyìí náà ni. Ẹ ṣeun o gbogbo àwọn tó ń ṣe tá à ń fi ríra wa náà Ọlọ́run Olódùmarè yóò máa wà pẹ̀lú yín o. Ìyálóde náà tá a gbóhùn rẹ̀ tó ra ti wọ́ọ̀rì pẹ́ àgbúrò rẹ̀ a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pa àgbúrò rẹ̀ lónìí bóyá ọjọ́ mẹ́jọ á tún jọ pàdé. tó ẹ ṣe oríire o ìlú wa ò ní bàjẹ́ o lágbára Thank you very much, Daddy. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. And mi ò mọ̀ pé Pastor Raphael Adébáyọ̀ wọ́n wà pẹ̀lú wa lénìí nínú ètò. A dúpẹ́ lọ́wọ́ yín o. Pastor. Ẹ ṣé gan. Ẹ má bínú pé ó ṣe àfojúdi o. Ọ̀ǹtí tí mo tó rí mẹ́sàgì yín sí ni mo tó mọ̀ pé ẹ wà pẹ̀lú wa. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. And God bless you because mo mọ̀ wípé ẹ jẹ́ kí in fact mommy wá ṣe birthday ní weekend league so daddy and mommy went away. So I didn't expect that I would be here. Maybe on behalf of the Yoruba Nation, Dr. Yufule, ẹ bá wa kí mommy kú ọjọ́ òbí. Okay. Thank you, sir. Mommy wa Mrs. Adebayo. No, yes. Bẹ́ẹ̀ni. Happy birthday to you, ma. Ṣé gan. Àmì o, àmì o. Ọdún kan ni o. Amen. Ọjọ́ ìbí náà tí a pẹ́ títí máa fi ẹ má jẹ́ n carry ara mi too much. Congratulations. Ẹ ṣé gan, ẹ ṣé, thank you. Ẹ ṣé gan, adúpẹ́ o. Ẹ ṣé o. Ẹ ṣé gan sir, thank you to mommy. Okay. Ẹ ṣé. Ẹ ṣé gan. Òkú orin ìbílẹ̀ wa. Ẹran wà ní máa kó. Barrister kò ní voice o. She said,